Máa yin Ọlọ́run lógo. Giving thanks to the Lord. Máa fi ọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run. Begin to praise the Lord of Lords. Ní tó fún ọ lórí ọ̀fẹ́ láti rí òní láyọ̀ àti àlàáfíà. The one who has given you the privilege to see the light of today in joy and peace. Ń ṣe nípa ipá rẹ tàbí nípa agbára. It is not by your power nor by your might, Ṣùgbọ́n nípa àánú Ọlọ́run. but only by His mercy. Máa fi ọpẹ́ fún. Be giving thanks to Him. Fi ọpẹ́ fún Ọlọ́run torí pé ìtàn rẹ yóò yí padà. Give thanks to the Lord because your story shall change. Fi ọpẹ́ fún Olúwa torí pé Ọlọ́run yóò sọ̀rọ̀ rẹ dayọ̀. Give thanks to the Lord because the Lord shall make you joyful. Fi ọpẹ́ fún Ọlọ́run torí pé ogun ayé rẹ á ṣẹ́ wọlẹ̀. Give thanks to the Lord because all your battles shall become nothing. Fi ọpẹ́ fún Olúwa torí pé Olúwa yóò fún ọ lọ́rọ̀ sọ. Give thanks to the Lord because the Lord shall make you testify. Torí pé Ọlọ́run yóò fún ọ ní ìṣẹ́gun. Because the Lord shall give to you victory. Fi ọpẹ́ fún Ọlọ́run torí pé Olúwa yóò pa àwọn ọ̀tá rẹ lẹ́nu mọ́. Give thanks to the Lord because the Lord is going to silence your enemies. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé bí ogun bá ń borí wọn ní ìdílé rẹ, ogun ò ní borí ìwọ. Give thanks to the Lord because if battles have been overcoming them in your family, yours shall be different. Yìn ọba àwọn ọba torí pé ìwọ náà yóò kọrin tuntun. Give glory to the Lord of Lords because you shall sing a new song. Yìn Ọlọ́run àwọn ọlọ́run. Give thanks to the Lord of Lords. Ìtàn rẹ ó máa yí padà. Your story shall change. Má rora rẹ kún. Never think down upon yourself. Má rora rẹ kún. Never think down upon yourself. Fi ọpẹ́ fún Ọlọ́run. Give thanks to the Lord. Gbé orúkọ Ọlọ́run ga. Lift up His holy name. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́. The one who owns all powers. Ogun tó ń jà ayé rẹ ò lágbára tó The Ọlọ́run. battle you are facing is not as powerful as God. Ohun tó ń là kọjá ò lágbára tó What Ọlọ́run. you are passing through is not as powerful as our God. Ṣáà fi ọpẹ́ fún lálẹ́ Now yìí. give thanks to the Lord this night. Fi ọpẹ́ fún o. Give thanks to Him. Ọlọ́run yẹn ló dá ọ sí. It is that God that spares you. Ọlọ́run yẹn ló pa ọmọ. It is that God that protects you. Ọlọ́run yẹn ló ṣe ọ́ lálàyé It ọkàn. is the same one that makes you a living being. Máa fi ọpẹ́ fún. Give thanks to Him. Kọrin kan kó fi yin Ọlọ́run lógo. Sing any worship of your choice to praise Him. Bó bá ti ń darapọ̀ mọ́ wa, máa sọ pé Ọlọ́run ẹ ṣé báyìí. As you are joining us, begin to signify by thanking God. Bó bá ti ń darapọ̀ mọ́ wa, máa sọ pé Jésù ó ṣé. As you are joining us, be saying thank you, Jesus. Àwọn tó bá pẹnu wọn mọ́ wọ̀nyí lẹ́rìí o. People who keep quiet don't always have testimony. Ṣùgbọ́n àwọn tó lẹ́nu wọn láti sọ̀rọ̀ sọ́lọ́run ló máa ń lẹ́rìí. But those who open their mouth wide unto the Lord have testimony. Fi ọpẹ́ fún Ọlọ́run. Give thanks to Him. Fi ọpẹ́ fún Olúwa. Give thanks to the Lord. Máa yin ọba àwọn ọba. Be praising the King of Kings. Yin arúgbó ọjọ́ lógo. Praise the Ancient of Days. Yin ọba tó gbẹ́rù rẹ lógo. Praise the one who is enough to carry the burden of your life. Yin Ọlọ́run tí òjò dẹni àgbékiri. Give thanks to the Lord who never allowed you to become a burden to people. Yin Ọlọ́run tí òjò dẹni àrùkiri. The one who never allowed you to become a problem. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé èyí tó ń là kọjá kìí ṣe òpin rẹ. Give thanks to Him because that which you are passing through is never your end. Ọlọ́run yóò lànà fún ọ. The Lord shall make a way for you. Bí ayé bá tiẹ̀ sọ pé kò sọ́nà mọ́. Even if the world said there's no way, Ọlọ́run yóò lànà fún the ọ. Lord shall make way for you. Bí ayé bá sọ pé kò sí ìrànlọ́wọ́ If fún the ọ mọ́. world said there's no help for you anywhere, Wàá rí ìrànlọ́wọ́ Ọlọ́run you gbà. shall see the help from God. Bó bá jẹ́ pé inú àìsàn ló wà báyìí. If you are in sickness right now, Mo ní ìrètí láti sọ fún ọ wípé
I have the hope to tell you that wà á bọ́ lọ́wọ́ ogun àìsàn you yẹn. shall be delivered from that sickness. Òun wojú Ọlọ́run fún ọmọ You ni. are looking up to God for child. Ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú rẹ̀. There shall be conception in you. Ó wà nínú ìbànújẹ́ kan ni. You are in one sorrow. Mo ní inú dídùn láti sọ fún ọ pé wà á borí ìdojúkọ yẹn. I have the good news to tell you that you shall overcome that challenges. So fi ọpẹ́ fún Olúwa. Therefore give thanks to the Lord. Jésù ẹ ṣé o. Olúwa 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 ẹ ṣé o. Sọ pé Olúwa ẹ ṣé o. Say thank you, Jesus. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Bí o sọ pé ẹ fi ọpẹ́ fún Olúwa. The Bible said, give thanks to the Lord Àwọn Olúwa. of Lords, Nítorí tí ó ṣeun. for he is good, Torí tí àánú rẹ̀ dúró and láéláé. his mercies endures forever. Bí àánú Ọlọ́run bá dúró lórí ayé rẹ̀. If the mercy of God endures upon your life, Máa fi ọpẹ́ fún begin Olúwa. to give thanks to the Lord. Máa dúpẹ́ lọ́wọ́ Be rẹ̀. thanking him, Máa yin ọba àwọn ọba. be giving praise to the King of Kings, Ẹni tó dá ọ sí láì gbowó. the one who spares your life without collecting money, Ẹni tó dá ọ sí láì gbowó. the one who spares your life without collecting a penny, Ẹni tó dá ọ sí. the one who spares your life, Ó jẹ́ kó wà láàyè. makes you to be alive. Kò jẹ́ kó sí ní mọ́ṣúárì. He never allow you to be in the mortuary. Kò jẹ́ kó lọ mọ́ṣúárì láti gbòkú He ọmọ never jáde. allow you to go to mortuary to receive the dead body of child. Máa yin Ọlọ́run Be àwọn giving Ọlọ́run. thanks to him. Máa fi ọpẹ́ fún. Be giving thanks to him. Sọ pé Olúwa ẹ ṣé o. Say thank you, Jesus. Sọ pé mo gbé ọ̀gá Say Ọlọ́run. thank you, Lord, I lift up your name. Sọ pé Jésù ẹ ṣé. Say thank you, Lord Jesus. O ò jẹ́ kó rí mi ó gbà You bọ̀dẹ̀. never allow me to have a bad luck. O ò jẹ́ kí ìṣẹ̀dá mi gbà You bọ̀dẹ̀. never allow my destiny to become bad luck. O ò jẹ́ ká yẹ mi mú. You never allow the evil ones to capture me. Bàbá mo gbé ọ̀gá o. Lord, I lift up your name. Mo yìn ọ́ lógo o. I give you all the glory. Jésù ò ṣé o. Thank you, Jesus. Báyé ti fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ fún As the mi. evil ones planned for your life, it never come to pass. Bí ọ̀tá ti fẹ́ kó rí Ọlọ́run tí òjò rí bẹ́ẹ̀. As your enemies plan for your life, God that did not allow it to come to pass. Yóò á yin Ọlọ́run lógo. Begin to give thanks to the Lord. Fi ọpẹ́ fún Give Ọlọ́run. him all the glory. Ohun kan tó lè fayé rẹ ṣe náà ni kó o dúpẹ́ lọ́wọ́ One rẹ̀. thing you can do with your life is to give thanks to him. Ohun kan tó lè ṣe fún ẹni tó ṣe ọ́ lóore náà ni kó o sọ pé o ṣé. One thing you can do to the one who has favored you is to say thank you, Jesus. Ó kà ọ yẹ láàrin ọ̀pọ̀lọpọ̀ táyé He sọdòkú. counted you worthy among as many that the world has turned to death. Ọ̀pọ̀ ni ayé sọ di ìdàkudà. Many have been turned to another thing. Ọlọ́run tí ò jẹ́ kí ayé ó rí ọ mú. But the Lord who never allowed the enemies to capture you. Èrè àjò ọ̀sẹ̀ yìí Ọlọ́run ló bọ̀ rí. The journey of this week is the Lord that work with you. Èrè àjò ọ̀sẹ̀ yìí Ọlọ́run ló bọ̀ rìn. The journey of this week is the Lord that work with you. Ọlọ́run yẹn pa ọ mọ́. That God protected you. Ó dá ọ sí. He spares your life. Ó jáde ó wọlé. You went out and you are back safely. Láyọ̀ àtàlàáfíà. Safely. Àwọn kan jáde tán wọlé mọ́. Many went out and they are unable to come back home. Àwọn kan wọlé wọn ò lè jáde Some mọ́. people are already in but they cannot come out. Àánú lórí gbà. It is mercy that you receive. Orí ọ̀fẹ́ lórí gbà. It is grace that you receive. Ó yá dúpẹ́ lọ́wọ́ Begin Ọlọ́run. to thank the Lord. Máa yin Ọlọ́run Begin yẹn. to give praise to him. Sọ pé kábíyèsí o ṣé o. Say thank you, Lord Jesus. Sọ pé ọba àwọn ọba ẹ ṣé o. Say thank you, King of Kings. Ṣé olúwa àwọn olúwa ẹ ṣé o. King of Kings, thank you, Jesus. Sọ pé mo gbé ọ̀gá. Sing the song. Ìwọ Mèsáyà. Mo gbé ọ̀gá o. Torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá o bàbá. Mo gbé ọ̀gá. Bàbá. Ìwọ Mèsáyà. Ìwọ Mèsáyà wá. Mo gbé ọ̀gá. Torí ìwọ lọ́ba. Máa yin Ọlọ́run àwọn ọlọ́run. Begin to give thanks to the Lord of Lords. Sọ pé olúwa ẹ ṣé. Say thank you, Jesus. Ọlọ́run tó ka ọkàn àwọn láàyè. The one who makes you to be among the living. Kò jẹ́ kó o dòkú. He never allow you to be dead. Àwọn tó ti kú kò so tán fẹ́ bọ́ People lọ́rùn who fà. are dead cannot do anything to God. Ṣùgbọ́n torí pé o wà láàyè. Because you are alive. Ó yẹ kó o lè fọpẹ́ You fọlọ́run. should be able to give thanks to the Lord. O ò sì kú ọmọ. You didn't bury your child. O ò sì kú aya. You didn't bury your wife. O ò sì kú ọkọ. You didn't bury your husband. Ìwọ gan ò dẹ́ni àrùkiri. Even you are not
not, you didn't turn to a burden. Sọ pé o ṣé Say Ọlọ́run. thank you, Jesus. Sọ pé mo gbé ọ̀gá Say o. thank you, Lord. I lift up your name. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Jésù Olúwa In wa. Jesus' name we have prayed. Ẹ jẹ́ ká gbàdúrà Let's pray. ní orúkọ Jésù. Amen. Ọlọ́run á gbé yín ga fún wákàtí yìí, gba ọpẹ́ wa. Amen, Jesus. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run fẹ́ ṣe. A dúpẹ́ fún ohun tó Olúwa ṣe. Ọlọ́run gba ọpẹ́ wa. Amen, Jesus. A dúpẹ́ fún ìwàláàyè yín tí ó ṣiṣẹ́ agbára. Ọlọ́run gba ọpẹ́ wa. Amen. À ń lọ láti gbọ́ ọ̀rọ̀ yín. Olúwa bá wa sọ̀rọ̀. Amen, Jesus. Ọ̀rọ̀ rẹ fẹ́ jáde gẹ́gẹ́ bó ti máa ń rán ọ̀rọ̀ rẹ jáde lórúkọ Jésù. Jó mú wa lára dá. Amen. Bíbélì sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn lára dá, ó sì gbà wọn kúrò nínú ìṣìnà wọn. Bàbá, bí a ti fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ rẹ kí a tó gbàdúrà lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ jó mú wa lára dá. Amen. Jẹ́ kí agbára ọ̀rọ̀ rẹ kó borí ogun ayé wa. Amen, Jesus. Jẹ́ kí agbára ọ̀rọ̀ rẹ kó ṣẹ́ ogun ayé wa. Amen. Ọlọ́run gbọ́ àdúrà. Amen. Ògo ni forúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 Ní orúkọ Jésù. Mo kí ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Greetings to you, the brethren, anywhere you are in the part of the world. Mo kí ọ kú oríire fún wákàtí yìí. I congratulate you for this hour. Mo ní inú dídùn láti sọ fún ọ pé káàbọ̀ sínú wákàtí ayọ̀ rẹ. I am glad to tell you, to welcome you to your hour of joy. Àkókò tí Ọlọ́run ti ṣètò láti ṣe ayé rẹ lógo The nìyí. time that the Lord has set to glorify your life. Bóyá ọ̀tá rẹ fẹ́, bóyá ọ̀tá rẹ kọ̀. Whether your enemy like it or not. Ọlọ́run ò nílò láti gba permission lọ́wọ́ ọ̀tá The rẹ kó Lord tó gbé ọ don't need dìde. their permission before He lifts you up. So mo ní ìròyìn ayọ̀ fún ọ ní wákàtí yìí. I have this good news for you at this hour. Olúwa ní kí n kí ọ kú oríire. The Lord said I should greet you and congratulations. Bó ti wù kí ọ̀tá lépa rẹ tó, No matter how the enemy chase you, wọ́n máa mófo lórí they rẹ. shall continually meet emptiness. Wọ́n á máa pasán lórí They rẹ. shall continually do it in vain. Àwọn tí ò fẹ́ kó rọ́nà lọ Those yẹn, that don't want you to have your way, àwọn gangan ni ò ní rọ́nà lọ. they are the one whose way that will not have their way. Àwọn tí ò fẹ́ kó o jẹ́ nìyẹn As yẹn, many that don't want you to become somebody in life, àwọn ni ó padà dẹrú they fún are the ọ one that will serve you. nítorí pé wàá jẹ́ nìyẹn. Because you shall be great. Ògo tó gbé wáyé wàá rí lò. Because of the glory you brought to the world, you shall use it well. Ọ̀tá lè máa dìde ogun. The enemies might be rising battle. Bí Jésù Olúwa ti rí ògo lò, ìwọ náà á rí ògo lò. As Jesus Christ uses His glory, you shall use your glory. Ọ̀rọ̀ rẹ ó mà dayọ̀. You shall have testimony. Ohun tó ń là kọjá yẹn kò ní gbé ọ. That which you are passing through shall not swallow you. Mi ò tiẹ̀ mọ̀ bóyá dókítà ti sọ fún ọ wípé ohun tó ń là kọjá ni ó pa ọ́. I don't know if your doctor has told you that you shall die with that which is in your body. Mo ní ìròyìn ayọ̀ fún ọ wípé ìwọ ni wàá borí But ogun there yẹn. is a good news here for you that you shall overcome that battle. Ohun tó wù káyé ti sọ lórí ayé rẹ, No matter what the enemies might have said concerning you, agbára Ọlọ́run yí the dànù power lálẹ́ of yìí. God in the name of Jesus shall not allow them come to pass over your life. Agbára Ọlọ́run yí dànù The lónìí. power of God shall not allow them to pass today. Agbára Ọlọ́run yí The dànù power lónìí. of God shall avert them in Jesus' name. Agbára Ọlọ́run yí The dànù. power of God shall avert them in the name of Jesus. Ètò ibi tí ọ̀tá ṣe lórí The rẹ yẹn, plan, that evil plan the enemies have done over your life, Olúwa fagilé. the mighty hand of God shall cancel them. Olúwa fagilé. The mighty God shall cancel them. Ipá àti agbára tó fi ọ́ sínú The ìgbèkùn. power and the might that puts you in bondage. Nínú ìgbèkùn yẹn wàá In dòmìnira. that bondage you shall be free. Ìwọ la rán mi sí lálẹ́ I yìí o. have been sent to you this night. Mo sì kí ọ kú oríire bó ti ń darapọ̀. And I congratulate you as you are joining us. Mo kí ọ kú oríire bó ti ń darapọ̀ As mọ́ you wa. are joining us, I congratulate you. Kì í ṣe nípa èrò púpọ̀, It is not for the multitude, ṣùgbọ́n nípa ìwàláàyè Ọlọ́run. but for the presence of God. Ìwàláàyè Ọlọ́run ní ṣiṣẹ́ The agbára. presence of God is what does mighty work. Ìwàláàyè Ọlọ́run ní ṣiṣẹ́ It is the ìtúsílẹ̀. presence of God that does deliverance. Ipá ènìyàn kankan kọ́ ló ń ṣe. It is not the power of any man. Agbára Ọlọ́run ló ń It ṣiṣẹ́ is the power ìtúsílẹ̀. of God that Ìwọ ni delivers. ìtúsílẹ̀ kàn You lálẹ́ are the yìí. next to be delivered in Ìwọ ni Jesus. ìtúsílẹ̀ kàn You are lálẹ́ the yìí. next to be delivered this night. Olúwa kó tú ọ The sílẹ̀. Lord shall deliver you. Ogun tí ń gbé wọn mì nínú ìran tó ti jáde That battle that swallowed them from your lineage kò ní lágbára lórí shall rẹ. not have power over you. Agbára tí ń ṣiṣẹ́ nínú ìdílé tó That ti power jáde that is working in the family you are from, tí kì í jẹ́ kán lè rìn débi that never allow them to walk to their place of goodness. iná ẹ̀mẹ́mọ́ ṣẹ́gun rẹ̀ The láyé power rẹ̀. of the Holy Ghost shall conquer it in your Àmì life. tí ń bá wọn rìn
nínú ìdílé rẹ the yẹn. mark that goes with them in your family. Ìwàláàyè Ọlọ́run pa àmì yẹn rẹ́ lára The rẹ. mighty hands of God shall clean that mark. Ogun tá a mọ̀ mọ́ àwọn tá a bí nínú The ìdílé battle rẹ. that is known to those who are from your family. Èyí tó kàn ọ́ nínú ogun The náà. one that concerns you in that battle. Iná Ọlọ́run jó The dànù. mighty hands of God, the fire of God shall burn them away. Kí ni Olúwa fi rán mi sí yín lálẹ́ What yìí? did the Lord send me to you this night? Kí ni Olúwa fi rán mi sí What did ẹ̀yin? the Lord send our daddy to us this night? Ó náà ni Olúwa fún mi lọ́rọ̀ sọ. Is that God give me the mouth to talk. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Give me victory, O Lord. Olúwa fún mi ní Give ọ̀rọ̀ me a sọ. word of testimony. Ogun ti pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu mọ́. Battle has silenced so many people. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó fò fáyọ̀ ní ọ̀tá ti pa lẹ́nu Many mọ́. that are supposed to rejoice have been silent. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó lẹ́nu ọ̀rọ̀ ní Sátánì ti fi sínú Many ìgbèkùn. that are supposed to have testimony are in bondage. Ibi tó yẹ kẹ́lòmíì ti sọ̀rọ̀ náà wọ́n ti sọ dòdì. Where some people ought to talk, they have become dumb. Àwọn ọmọ ológo tó yẹ kó rógo lò Sátánì pa wọn The lẹ́nu mọ́. glorious children that are supposed to use their glory, the enemy has silenced Sátánì them. pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún The lọ́wọ́lọ́wọ́. devil is making some people to cry right away. Àtọ̀sán àtòru ni Sátánì fi ń jẹ ọ̀pọ̀lọpọ̀ níyà. Night and day, the devil is punishing some people. Gbogbo wákàtí ni Sátánì fi ń rán àwọn ènìyàn sínú ogun. Every hour, the devil is sending people into bondage. Ìdílé tá a bí ọ̀pọ̀lọpọ̀ sí gan-an kì í ṣe ìdílé tó lè pani láyọ̀. The village some people come from is a very bitter one. Ibi tẹ́lòmíì tí wá rárí wọ̀ nígbà tó dàgbà tán, ibi táyé rẹ̀ ti tún kọjú sínú ogun Where ni. some people again take their next step of life too is another battle of Gbogbo ìrìn life. àjò tí Sátánì rìn lórí ayé rẹ̀, Every journey that the enemy has walked upon you, agbára Ọlọ́run kò yí the dànù. power of God shall avert them. Agbára Ọlọ́run kò yí The dànù. power of God shall avert them. Olúwa yóò fún ọ lọ́rọ̀ The sọ. Lord shall give you testimony. Àkòrí tí Olúwa fi rán mi sí ní That lálẹ́ is the yìí nìyẹn. topic for this night. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Lord, give me a word of testimony. Olúwa fún mi lọ́rọ̀ Give sọ. me a word of testimony. Lórí ogun ayé, Ọlọ́run yóò fún ọ lọ́rọ̀ sọ. Over the battle of life, God shall give you victory. Lórí ìlàkọjá ayé rẹ, Olúwa yóò fún ọ lọ́rọ̀ Over sọ. your challenges, the Lord shall give you word of testimony. Lórí àwọn tó ru ayé rẹ pin, Olúwa yóò fún ọ lọ́rọ̀ And sọ. over those who have think nothing of your life, the Lord shall give you Lórí àwọn tó testimony. rò pé ò lè jẹ́ ènìyàn mọ́, Olúwa Over yóò fún ọ those lọ́rọ̀ who sọ. think that you can't be somebody in life, the Lord shall give you testimony. Lórí àwọn tó rò pé àwọn ti parí iṣẹ́ lórí ayé rẹ, Olúwa yóò fún ọ lọ́rọ̀ Over sọ. those who think they've concluded their work over your life, the Lord shall give you testimony. Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ The lára. promises of God concerning you shall come to pass. Mo ní ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ The lára. promises of God concerning you shall come to pass. Àwọn tí wọ́n rò pé ó ti tán fún ọ lórúkọ Jésù, wọ́n padà wá bọ́ ọ Those dúpẹ́. that think that there's nothing left for you shall come to thank God with you. Àní àwọn tó rò wípé búwa ṣe bá kú nìyẹn, wọ́n padà wá bọ́ ọ dúpẹ́. Those that think that's how you will die with your problem, then will come to testify with you in Jesus' Àwọn tó name. rò pé nínú ìṣòro yẹn ni wàá kú sí, Those who think you shall die in that problem, wípé kò sólùgbàlà fún that ọ, there is no savior for you, wọ́n padà gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí rẹ, they shall hear of your testimony, wọ́n sì kábàámọ̀ pa wọn ṣe ọ níbi and láyé. they shall regret that they do you evil in life. Àní àwọn tó jókòó nínú ìjọba I òkùnkùn, say, as many that are seated in the kingdom of àwọn tó ń darkness, sáré káàkiri lórí ọ̀rọ̀ ayé rẹ, as many that are running around over your life, àwọn tó fara wọn jì láti bọ̀ ọ́ láyé as jẹ́, many that have dedicated themselves to destroy your tí wọ́n life, rò pé àwọn ti ṣiṣẹ́ àṣeparí lórí and rẹ, they think they have succeeded over their work in tán your life, rò pé kò sọ́nà àbáyọ fún ọ thinking mọ́. that there's no way out for you. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, Hear the word of God from my mouth. nítorí pé Olúwa yóò gbé ọ níjà lálẹ́ yìí, Because the Lord shall fight for you this night. nítorí pé olùgbèjà yóò dìde sọ̀rọ̀ rẹ, Because the great deliverer shall be there for you. nítorí pé olùgbàlà yóò gbà ọ́ là lálẹ́ Because yìí. the Savior shall save you this night. Gbogbo ogun àwọn ọ̀tá yẹn ni ó dasán lórí rẹ. Every of their battles shall become nothing over your life. Mo ní ìwọ náà lẹni tó kàn, You are the next. Amen. ìwọ lọ̀rọ̀ ẹ̀rí kàn You sẹ́, are the next to testify. ìwọ ni ọ̀rọ̀ ẹ̀rí ó You jáde are lẹ́nu the rẹ. next to testify. Ìṣòro ayé rẹ yẹn ò ní gbé ọ mì. That problem over your life shall not swallow you. Lórí ìṣòro ayé rẹ wà lẹ́nu ọpẹ́. Over your life problem, you shall thank God. Lórí ìlàkọjá ayé rẹ sẹ́ àní wàá fò fáyọ̀. Over the challenges of your life, you shall rejoice. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi Hear the àyànfẹ́ word of Ọlọ́run. God from me, beloved. Ẹ̀rí ló máa end story rẹ. It is testimony that will end your story. Ẹ̀rí ló máa end ìṣòro ayé rẹ. Testimony shall end your sorrow. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah.
Gbogbo ẹ̀yin tí ayé ń pọ́n lójú. As many that have been persecuted by the world, Mo kí ọ kú oríire lálẹ́ yìí I o. congratulate you this night. Olúwa yóò fún ọ lọ́rọ̀ The sọ. Lord shall give you testimony. Gbogbo ẹ̀yin tí ọ̀tá dí ọ̀nà mọ́. As many that the enemy has blocked way from Mo ní you, ìròyìn ayọ̀ fún ọ lálẹ́ I yìí. have a testimony for you this night. Olúwa yóò gbé ọ níjà. The Lord shall fight for you. Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ìdè ọ̀tá. As many that are in the bondage of the devil, Mo kí ọ kú oríire lálẹ́ yìí. I congratulate you this night. Olúwa yóò tú ọ sílẹ̀. The Lord shall deliver you. Gbogbo ẹ̀yin tí ayé ń parẹ́ kọ́. As many that the world is making to cry, Olùgbàlà rẹ dé lálẹ́ yìí. your Savior has come tonight. Ẹkún yẹn dópin lónìí. That weeping is no more. Gbogbo ẹ̀yin tí ọ̀tá ti wọkọ̀ ayé yín wọnú ìdààmú. As many that the enemy has driven your life car into tribulation, Olúwa yóò tú ọ sílẹ̀. the Lord shall deliver you. Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ. As many that are looking unto the Lord for the fruit of the womb, Ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú there rẹ̀. shall be conception inside of you. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́. As many that are looking for job, Bí Olúwa ti wà, ọ̀nà iṣẹ́ gidi là fún yín. as the Lord liveth, there shall be open way for better job for you. Bí a bá ń sọ̀rọ̀ pé Olúwa fún mi lọ́rọ̀ If sọ, we are saying, God give me a word of testimony, à ń sọ nípa àwọn tó borí ìjì ayé we are wọn. saying concerning those who have been able to overcome the storms of À ń their sọ life. nípa àwọn tó borí ogun ayé We wọn. say about those who have overcome the battles of their life. Àwọn tí ogun bá borí wọn, wọn ò lè lọ́rọ̀. As many that have been overcome by the battles of life will not have testimony. Wọn ò lè lẹ́nu ọpẹ́. They don't usually have reason to thank God. So àwọn tí ó bá borí ìlàkọjá ayé wọn ló máa ń lẹ́nu It ọpẹ́. is those who overcome their life challenges that have thankful Àwọn tó hearts. bá jáde kúrò nínú ìlàkọjá tí wọ́n borí ogun àti ìjì ayé wọn, àwọn lolúwa fún lọ́rọ̀ sọ. It is only those who overcome that the Lord give a song of victory unto. Kì í ṣe gbogbo ẹ̀dá tó ní ìlàkọjá láyé ló máa ń bọ́, ló máa ń dòmìnira lọ́wọ́ ìlàkọjá yẹn. It is not everyone that passes through problem in life that gets delivered from Ṣùgbọ́n it. àwọn tó bá bọ́ tọ́lọ́run bá ràn lọ́wọ́ But as tólúwa gbè many níjà, that are delivered and they see the support of God, tólúwa yọ kúrò nínú ogun that the yẹn, Lord remove from that battle, àwọn ló máa ń ní they are testimony. the one that used to have testimony. Olójẹ́ ń sọ fún ọ láti pé That's why I tell you this night. lórúkọ Jésù ìwọ lẹ̀ rí kàn. In the name of Jesus, you are the next to testify. Ẹni tí kò bá borí ogun ayé rẹ̀, Whosoever does not overcome the challenges of our life, tàbí tí kò dòmìnira kúrò nínú ìdè ọ̀tá, or do not get freedom from the bondage of the devil, bẹ́ẹ̀ ni tí kò dòmìnira kúrò nínú ìdè ọ̀tá tó or wà, doesn't get freedom from the bondage of the devil, kò lè rí ọ̀rọ̀ sọ. cannot have testimony. Ẹni tí Ọlọ́run ò bá gbẹ́jọ́ rẹ̀ rò, Whosoever God did not fight for, kò lè rí ọ̀rọ̀ sọ. cannot have testimony. Ẹni tí Ọlọ́run ò bá dá sí ọ̀rọ̀ ayé Whosoever rẹ̀, the Lord did not contribute into his or her matter, kò lè rí ọ̀rọ̀ sọ. cannot have testimony. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ But lálẹ́ I yìí, say to you this night, Ọlọ́run yóò dá sọ́rọ̀ the rẹ̀. Lord shall intervene in your Wà á matter. rọ́rọ̀ sọ. You will have testimony. Praise the Lord. Hallelujah. Àwọn ènìyàn láti inú Bíbélì tí ayé rò pé ìrètí ti pin fún, People from the Bible that the world think there's no hope for anymore, ṣùgbọ́n tí Ọlọ́run fún lọ́rọ̀ sọ. but the Lord gave them word of testimony. Àwọn ènìyàn kan wà nínú ìwé mímọ́, There are some people in the word of God, nínú ìlàkọjá ayé wọn. in their life trials, Olúwa dá sí ọ̀rọ̀ wọn, the Lord intervened in their wọ́n trouble, sì fò fáyọ̀. and they jubilate. Èmi náà gbàdúrà fún I ọ. pray for you as well. Níbi tí ìrètí ti pin fún ayé rẹ, Wherever you don't have any hope Jésù yóò anymore, fún ọ lọ́rọ̀ the sọ. Lord shall give you testimony. Níbi tí ìrètí ti pin fún ọ, Where there's no testimony and there's no hope, Jésù yóò fún ọ the lọ́rọ̀ sọ. Lord shall give you Ẹ testimony. já lọ sínú ìwé mímọ́. Let's go into the word of God. Ẹ já lọ sínú ìwé Sámúẹ́lì kìíní. Let's go into 1 Samuel. Sámúẹ́lì kìíní, 1 Samuel, orí kìíní yẹn. verse 1, chapter 1. Sámúẹ́lì kìíní, 1 Samuel, 1 Samuel chapter 2. chapter 2. 1 Samuel chapter 2 verse 1. Ìkíní Samuel oríkejì ẹsẹ̀ àkọ́kọ́. Hánà sì gbàdúrà pé, ọkàn mi yọ̀ sí Olúwa, ìwo mi ni a sì gbé sókè sí Olúwa. Ẹnu mi sì gbọ̀rọ̀ lórí àwọn ọ̀tá mi, nítorí tí èmi yọ̀ ní ìgbàlà rẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hánà ni a mọ̀ ní ẹni ìbànújẹ́ ní ìgbà kan rí. Hannah
was known to be a very sad woman at the time. Hánà ni a mọ̀ ní ẹni tí ó wà nípò ẹkún ní We ìgbà know kan. Hannah as one who was in the position of weeping at a time. Ó wà nínú ogun àìrọ́mọbí. She was in the problem of barrenness. Ó wà nínú ìṣòro àìrọ́mọbí. She was in the problem of barrenness. Ṣùgbọ́n Olúwa dá sí ọ̀rọ̀ rẹ̀. But the Lord intervened in her matter. Ayé fi ṣẹ̀sín. The world made guest of her. Ayé fi ṣẹlẹ́yà. The world made guest of her. Bóyá ayé tiẹ̀ fi ìwọ náà ṣẹlẹ́yà Maybe the lọ́wọ́lọ́wọ́. world is making guest of you right away. Nítorí o tó ń là kọjá. Because of what you are passing through. Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu But mi. hear the word of God from me. Ọlọ́run tó fún Hánà lẹ́nu ọ̀rọ̀ The Lord that gave Hannah testimony lórí àwọn ọ̀tá rẹ̀. over her enemy. Olúwa yóò fún ọ lọ́rọ̀ He sọ shall give you testimony lórí àwọn ọ̀tá rẹ̀. over your enemy. Lórí ogun ayé rẹ̀. Over your blood battle. Olúwa yóò fún ọ lọ́rọ̀ He sọ. shall give you testimony. Olúwa yóò fún ọ The lọ́rọ̀ Lord sọ. shall give you testimony. Nígbà tí Olúwa gbọ́ àdúrà Hánà, When the Lord heard Hannah's prayers, Olúwa fún ní ọmọ. the Lord gave to her a son. Olúwa mú kúrò nípò àgàn. The Lord delivered her from barrenness. Ipò wo ni ayé ìwọ náà wà lọ́wọ́lọ́wọ́ What level is your own life right tó ń now? gbomijé lójú rẹ̀? That's making you to shed tears. Lónìí wàá jáde kúrò nípò yẹn. Today you shall be delivered from that post. Ipò tó wà tí ayé fi ń fi ọ́ ṣẹlẹ́yà. That post where you are and the world is making jest of you. Ìkóríta tó wà yẹn táyé fi ń fi ọ́ ṣẹlẹ́yà. That post, that level you are and the world is making jest of you. Olúwa yóò gbà ọ́ nínú ipò yẹn. Amen. The Lord shall deliver you from that level. Agbára tó Amen. gba Hánà kúrò nínú The ìṣòro power that delivered Hannah from sorrow yóò gbà wọ́n náà kúrò nínú shall ìṣòro. deliver you from your sorrow. Nínú ìdojúkọ ọ̀tá, In the trials of the devil. nínú ìdojúkọ àwọn ẹni ìkà In the trials of the wicked one. tí wọ́n fi ọ́ sínú ìgbèkùn That yẹn. has been upon your life. Olúwa yóò tú ọ sílẹ̀. The Lord shall deliver you. Olúwa tó yóò tú ọ sílẹ̀. The Lord shall deliver you. Olúwa yóò tú ọ The sílẹ̀. Lord shall deliver you. Ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. You shall have testimony. Ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. You shall have testimony. Praise the Lord. Hallelujah. Olúwa fún Hánà, Olúwa fún ní ọmọ. The Lord gave Hannah a child. Kò kú sínú ipò àgàn. She never died in that state of Ìwọ náà ò ní barrenness. kú sínú ogun You ayé shall rẹ. not die in the state of your life battle. Ipòkípò tó wù kó lè wà. No matter the level you are, Olúwa yóò fún ọ lọ́rọ̀ the sọ. Lord shall give you reasons to jubilate. Olúwa yóò fún ọ lọ́rọ̀ The sọ. Lord shall give you reasons to jubilate. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Genesis. Let's go into Genesis. Genesis chapter 21. Genesis chapter 21. Genesis chapter 21. Genesis 21. Ẹ jẹ́ ká wo ìránṣẹ́ kan náà tí Ọlọ́run ti fún lọ́rọ̀ sọ níbẹ̀ Let's yẹn. see a servant of God that the Lord also give testimony unto. Olúwa fún lọ́rọ̀ sọ. The Lord gave him testimony. Tó fún mi lẹ́rìí pé Olúwa yóò fún ìwọ náà lọ́rọ̀ That sọ. gave me the assurance that the Lord himself too will give you testimony. Ohunkóhun tó wù kó lè máa là kọjá. Whatever it might be, what that which you are passing through. Olúwa yóò fún ọ lọ́rọ̀ sọ The lórí Lord ẹ̀. shall give you testimony over it. Sárà ní orúkọ ìránṣẹ́bìnrin yẹn náà Her jẹ́. name was Sarah. Sárà ní ìyàwó Ábúráhámù. Sarah is the wife of Abraham. Ìrètí ti pin fún. There was no hope anymore for her. Lójú àwọn ènìyàn ìrètí ti pin fún Hánà. Over the people, there was no hope for Hannah. Lójú àwọn ènìyàn ìrètí ti pin fún Hánà. Oh, before men, there is no hope for Hannah. Ṣùgbọ́n Olúwa sọ yẹ̀yẹ́ rẹ̀ di But ayẹyẹ. the Lord turned her mockery into celebration. Olúwa yóò sọ yẹ̀yẹ́ rẹ̀ di The Lord ayẹyẹ. shall turn your mockery to message. Olúwa yóò fún ìwọ náà lọ́rọ̀ The sọ. Lord shall give you reasons to testify. Sarah ní verse 6 yẹn Genesis 21 verse 6. Sarah sì wí pé Olúwa pa mí lẹ́rìn, gbogbo ẹni tí ó gbọ́ yóò sì rẹ́rìn pẹ̀lú mi. Gbọ́ ẹni tó wà nínú ogun kò lè sọ wípé inú òun dùn. The person facing life challenges can't say that he or she is happy. Ṣùgbọ́n Olúwa pa Sarah lẹ́rìn But the Lord makes Sarah to smile and to laugh. nítorí pé Olúwa yọ kúrò nínú ìdààmú tó wà. Because the Lord delivered her from the trials at that time. Ọlọ́run wa Ọlọ́run tó ń gbani ni. Our God is a deliverer. Lójú ènìyàn ó ti lè tán fún ọ. Before men, there might be no hope. Lójú ènìyàn ìrètí ti lè pẹ́. Before men, there might be no hope. Ayé ti lè sọ wípé ohun tó ń là kọjá yẹn ni ó gbẹ̀mí rẹ̀. The world might have concluded that which you are passing through will take your life away. Ṣùgbọ́n àyànfẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi But lọ́wọ́lọ́wọ́. you, beloved of God, right now, Fi ìgbàgbọ́ rẹ sínú Ọlọ́run. I want you to put your trust in God. Má fi ìgbàgbọ́ sínú ohun tó ń là kọjá. Don't put your trust in what you are passing through. Olúwa yóò sọ yẹ̀yẹ́ rẹ di The ayẹyẹ. Lord shall turn your mess to message. Ìrètí ọ̀tá lórí ayé rẹ yóò di The asán. expectations of the enemy
over your life shall become nothing. Ohun tí ọ̀tá ṣètò fún ayé rẹ, Olúwa yóò yí The dànù. Lord shall deliver what the enemy has planned over your life, the Lord shall avert it. Ohun tí ọ̀tá ṣètò fún ayé rẹ, Olúwa yóò That yí which dànù. the enemy has prepared for your life, the Lord shall avert it. Lójú ènìyàn, ó ti lè bọ́ sórí fún ọ. Before men, it might be too late. Ipò tó wà yẹ, ọ̀tá ti lè sọ pé bí wàá ṣe bá kú nìyẹn. At that state where you are, the devil might have concluded that's how you will die. Ọlọ́run yẹn wà láàyè àyànfẹ́ Ọlọ́run. But that God is still alive. Òun lẹni tí ó jókòó lórí ìtẹ́ tó sì ń ṣiṣẹ́ agbára. He's the one seated upon the throne and doing mighty work. Òun ló ní final say He lọ́wọ́. has the final say. Òun ló ní ọ̀rọ̀ tó lè ṣẹ́gun ayé rẹ lọ́wọ́. He has the word needed to overcome your life's battle. Ipòkípò tó wù káyé rẹ wà lọ́wọ́lọ́wọ́. Whatever level or state your life might be right now, Olúwa yóò jáde sáyé rẹ. may the Lord walk upon your life. Olúwa yóò dá sọ́rọ̀ The rẹ. Lord shall intervene in your matter. Olúwa yóò dá sí ọ̀rọ̀ The rẹ. Lord shall intervene in your matter. Bẹ́ẹ̀ni, Olúwa yóò dá sọ́rọ̀ rẹ. The Lord shall intervene in your matter. Nípò tí ayé rẹ wà, At that state your life is, ìrètí sì wà fún ọ lọ́dọ̀ there's Jésù. still hope for you in Christ Jesus. Wọ́n sọ nípa ọkùnrin kan tí wọ́n ní ó ní HIV. There was a man at a time that has HIV. Wọ́n ní ìrètí ti tán, ẹni bá ti ní àrùn yìí lára kò sí ìrètí They fún ọmọ. said there was no hope again whosoever gets contact Ṣùgbọ́n with Olúwa it. ní kó gun orí òkè kan, kó gun lọ sókè kó sì sọ̀kalẹ̀. But the Lord said he should go up, climb a mountain and come down from the mountain. Orí òkè kan tí àwọn ń pè ní orí òkè Olúerilẹ̀ níléṣà. The mountain of Oluerile in Ilesha. Ó gun orí òkè yẹn. The person climbed down Nígbà tó gun orí that òkè yẹn mountain after she climbed tó sì sọ̀kalẹ̀, and come down. ó lọ tú test ṣe lọ́sítù. He went to do the test again in the hospital. Ọlọ́run tó wà lórí òkè yẹn tí ń ṣe Ọlọ́run alààyè tí à ń ké pè lálẹ́ yìí, ó sì gbé àìsàn ohun tí wọ́n pè ní HIV mi, ó sì gbé mi nínú ayé rẹ̀. And the God that we are calling upon this night swallow what is called HIV. Ohun tí ọ̀tá ṣe sí ọ kò lè borí rẹ̀. What the enemy has done for you cannot overcome you. Jésù yóò gbé mi lálẹ́ yìí. Jesus shall swallow it. Àwọn tí wọ́n rò ó nínú ọkàn wọn pé ó ti tán fún ọ yẹ, Those who think over your life that there's no hope for you anymore, wọn kì í ṣe Ọlọ́run rẹ o. they are not your God. Wọn kì í ṣe Ọlọ́run They rẹ. are not your God. Bẹ́ẹ̀ni, Ọlọ́run nìkan ló ní final say lórí ayé The rẹ. God that has the final say over your life. Ayé lè máa pa ọ́ lẹ́kún. The world might be making you to cry. Níwòyí ọ̀la ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. At this time tomorrow you shall rejoice. Níwòyí ọ̀la ìlàkọjá rẹ yóò di At ijó. this time tomorrow your challenges shall become a dancing. Ipòkípò tó wù káyé rẹ lè wà. No matter the state your life might be. Olúwa rán mi sí ọ The lọ́wọ́lọ́wọ́. Lord send our daddy to you right away. Olúwa rán mi jáde sí ọ The Lord lọ́wọ́lọ́wọ́. send our daddy to you right away. Pé òun Ọlọ́run yóò gbà ọ́. That he, God alone, will deliver you. Bẹ́ẹ̀ni, Ọlọ́run yóò gbà ọ́. That he, God alone, will deliver you. Olúwa yóò pa ọ́ lẹ́rìn lórí gbogbo tó là kọjá. The Lord shall make you smile over all that you are passing through. Níbo lo ti ń wojú Ọlọ́run? Where are you looking unto the Lord? Àkókò rẹ ti tó lónìí. Now your time is up. Olúwa yóò fún ọ lọ́rọ̀ The sọ. Lord shall give you testimony. Olúwa yóò fún ọ ní ọ̀rọ̀ The sọ. Lord shall give you testimony. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Genesis chapter 45. Let's go into the book of Genesis chapter 45. Genesis chapter 45. Genesis chapter 45. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹta rẹ̀ nítorí àkókò wa. Let's check verse 3 because of our time. Genesis 45. Genesis 45. Ẹ jẹ́ ká wo. Joseph sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èmi ni Joseph, bàbá mi wà bí? Èmi ni Joseph, bàbá mi wà síbẹ̀. Àwọn arákùnrin rẹ̀ kò sì lè dá lóhùn nítorí tí ẹ̀rù bà wọ́n níwájú rẹ̀. Joseph sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èmi bẹ̀ yín, ẹ súnmọ́ ọ̀dọ̀ mi. Wọ́n sì súnmọ́. Ó sì wí pé, èmi ni Joseph arákùnrin yín tí ẹ̀yin tà sí Íjíbítì. Jẹ́ nísinsìnyí, ẹ má ṣe banújẹ́, ẹ má sì ṣe bínú sí ara yín tí ẹ̀yin fi tà mí sí yìí, nítorí pé Ọlọ́run ni ó rán mi síwájú yín láti gba ẹ̀mí là. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Olúwa fún Joseph lọ́rọ̀ sọ. The Lord gave to Joseph a word of testimony. Ọlọ́run fún Joseph lọ́rọ̀ The sọ. Lord gave him word of testimony. Joseph tí Ọlọ́run ti rán síwájú rẹ. The Joseph God has sent ahead of you. Joseph tí Ọlọ́run rán síwájú ìwọ náà. The Joseph God also has sent ahead of you. Lórúkọ Jésù yóò jáde sáyé In rẹ. Jesus' name he shall intervene
been over your life. Àwọn ẹ̀gbọ́n Joseph rò wípé ibi làwọn The ṣe, brothers of Joseph thought they have done him ṣùgbọ́n evil, wọn ò mọ̀ pé ire ni. but they never knew it was for Ohun tí good. ọ̀tá rò pé òun ṣe níbi fún ọ What the enemy thought he had done over your life for yóò wicked di you yóò di ire fún shall ọ. turn to testimony and Ohun joy tí to ọ̀tá you. rò pé òun ṣe ní ibi What sí the ọ enemy thought he had done to harm you yóò di ire fún ọ. shall turn to your Àní mo benefit. gbàdúrà fún ọ. I pray for you. Gbogbo ẹni tó ní ó fi ayé wọ̀n ọ́. As many that says they will show you what life is. Gbogbo ẹni tó ní ó fi ayé ràn As ọ́ many that say they will show you what life nítorí is. ògo tó o gbé wáyé. Because of the glory you came with to this world. Lórúkọ Jésù Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ The ogun Lord wọn. shall deliver you from their battle. Ẹ já wo verse 13. Let's check verse 13. Verse 13 Genesis chapter 45 yẹn. Genesis 45 verse 13. Ẹ já wo verse 13 ohun tí Ọlọ́run tí ó ṣẹlẹ̀ mẹ́. Let's check what happened there. Kí ẹ̀yin kí ó sì ròyìn gbogbo ògo mi ní Íjíbítì fún bàbá mi àti ohun gbogbo tí ẹ̀yin ti rí. Kí ẹ̀yin kí ó sì yára kí ẹ sì mú bàbá mi sọ̀kalẹ̀ wá sẹ́yìn. Praise the Lord. Hallelujah. Joseph wípé Joseph said, Olúwa ti fún mi lọ́rọ̀ sọ. the Lord has given me testimony. Ẹ wá sọ fún gbogbo àwọn ẹ̀gbọ́n mi wípé Tell all my brothers that Joseph ń sọ fún gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀. Joseph was telling his brothers. Ó ní ẹ lọ ròyìn ògo mi. He said, go and proclaim my glory. Ẹ lọ ròyìn ohun tí Ọlọ́run ti ṣe Go fún mi. and proclaim what God has done for me. Èmi tẹ́ ẹ fẹ́ kó dènìyàn léléyìí. Me that you don't want me to become somebody. Olúwa ti sọ mí dènìyàn. But the Lord has made me somebody. Ọjọ́ ń bọ̀ lÓlúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí o. The time is coming. That's what the Lord of hosts says. Olúwa ní kí n sọ fún ọ pé ọjọ́ ń bọ̀. The Lord says the time is coming. Nítorí pé Ọlọ́run yóò fún ọ lọ́rọ̀ sọ. Because He is going to give you testimony. Gbogbo àwọn tó ti fi ọ́ ṣẹlẹ́yà pé òrí báyé rẹ ṣe rí. Make jest of you that see how your life is. Ọjọ́ ń bọ̀ tí wàá lẹ́nu ọ̀rọ̀ lórí wọn. There is a day that you have testimony over there. Ogun tó wà nínú ayé rẹ yẹn tí gbogbo àwọn ènìyàn fi sá fún ọ yẹn. That person that is in your life that make people to run away from Olúwa ní you. kí n sọ fún ọ wípé òní lọ́jọ́ pé The Lord said I should remind you that the time has come. wàá lẹ́nu ẹ̀rí pé ní ìgbà kan ló wà nínú ogun. You shall have testimony that a time Ṣùgbọ́n is lónìí about Olúwa ti gbà ọ́ lọ́wọ́ ogun. But today the Lord has delivered you from battle. Wàá lẹ́nu ọ̀rọ̀ pé ìwọ tó ń jagun ní ìgbà kan ni. You will have testimony and say, oh, I'm the one fighting battles. Ṣùgbọ́n always lónìí before. Olúwa ti sọ̀rọ̀ mi dayọ̀. But today the Lord has turned my sorrow to joy. Wàá lẹ́nu ọ̀rọ̀ wípé èmi tí mi ò lè dá oúnjẹ rà sẹ́nu ara mi rè nígbà kan. You will have testimony to the extent that you will say you are the one that can't feed yourself at a time. Èmi náà rè tí mo padà ń bọ́ orílẹ̀-èdè. Is this me feeding the nations? Owó ni ò sí lọ́wọ́ rẹ lónìí. It's because you don't have money today. Ọjọ́ ń bọ̀ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun The wí. time is coming. That's what the Lord of hosts Tí wàá lè fún ènìyàn ní 1 million tó ò tiẹ̀ ní wẹ̀yìn wò. that you'll be able to give us 1 million without looking back. Ayé ń fi ọ́ ṣẹlẹ́yà lónìí pé aṣọ ò pé méjì lọ́rùn rẹ. The world is making jest of you that you don't have two clothes upon Ṣùgbọ́n yourself. Olúwa ní kí n sọ fún ọ lónìí pé ọjọ́ ń bọ̀ tí wàá máa raṣọ fún But the orílẹ̀-èdè. Lord said I should tell you the day is coming that you'll be buying clothes for nations. Ayé ń fi ọ́ ṣẹlẹ́yà lónìí wípé gbogbo ìgbà ló ń wo omijé mu pé ẹgbẹ́ rẹ ti lọ ṣáájú rẹ. The world is making jest of you that because your colleague has gone ahead of you. Mo ní ìròyìn ayọ̀ láti sọ fún ọ I wípé have the good news to tell you that gbogbo ẹgbẹ́ rẹ tó rò pé ó ti lọ ṣáájú all rẹ of yẹn your colleagues that you think they've gone ahead of you. wàá bá wọn wọ́n padà ṣẹrú fún ọ. You shall meet them and overtake them. They will become your slaves. Olúwa fún Joseph lẹ́nu ọ̀rọ̀ The Lord gave to Joseph the reason to talk torí pé ó bọ́ lọ́wọ́ ogun. because he was delivered from battle. Ìwọ náà ó bọ́ lọ́wọ́ ogun. You shall be delivered in Jesus' Wàá name. lẹ́nu ọ̀rọ̀ You shall be delivered in Jesus' name. lórí àwọn tó gbógun tì ọ́. Over all that are waging war against Wàá you. lẹ́nu ọ̀rọ̀. You shall have testimony. Wàá lẹ́nu You ọ̀rọ̀ have testimony. lórí ìṣòro ọjọ́ pípẹ́ yẹn. Over the long-standing problem. Wàá lẹ́nu ọ̀rọ̀. You shall have testimony. Wàá lẹ́nu You ọ̀rọ̀ shall have testimony. lórúkọ Jésù. Olúwa yóò fún ọ lọ́rọ̀ sọ. In the name of Jesus, the Lord shall give you testimony. Olúwa fún Jẹ́fítà lọ́rọ̀ sọ The Lord gave Jephthah reasons to talk. nínú ìwé Onídàájọ́ orí 11. In Judges chapter 11, Ọmọ àlè ni wọ́n pè é. he was a strange child. Ọmọ àlè. He was from the concubine. Ọmọ àlè ni wọ́n pe Jẹ́fítà. He is a bastard. Wọ́n lé Jẹ́fítà jáde. They sent him out. Wọ́n ní kò lè wá pín ogún pẹ̀lú àwọn. They said he can't come to share inheritance. Ojú wo láyé fi ń wò wọ́n náà? What kind of eye? How does the world view you? Ayé ń fojú aláìníláárí The wò ọ́. world is looking at you as a non-entity. Ayé ń fojú wò ọ́ bí ẹni tí ò lè jẹ́ The níyàn world is láyé. looking at you as one who cannot become someone in life any longer. Àwọn ló rù ọ́ pé
They are the one that has thought down for you. Ọlọ́run ò rò ọ́ pin. The Lord never get discouraged over you. Gbogbo ẹ̀dá tó rò ọ́ pin láyé. As many that get discouraged over you. Nínú ògo tó ń ti rí ọ. In the glory they will see you. Wọ́n padà pé sìn ọ ni. They shall join to worship you. Gbogbo ẹ̀dá tó rò pé ò lè jẹ́ ènìyàn láyé. As many that think you can't be someone in life. Ibi tí Olúwa yóò gbé ọ dé. Where the Lord shall make you rich. Tí wọ́n máa fíìlì fọ́ọ̀mù kan tó wá bá ọ. That they will fill from before they meet you. Lórúkọ Jésù ẹ̀mí mọ́ yóò gbé ọ débẹ̀. Má sọ ìrètí nù àyànfẹ́ Ọlọ́run. Never lose hope, brethren. Má sọ ìrètí nù. Never lose hope. Ọlọ́run yẹn ò sọ ìrètí nù lórí rẹ. God did not lose hope over your life. Máa gbàdúrà. Be thanking him, be praying. Olúwa ní kó máa gbàdúrà tí táyọ̀ rẹ ó fi kún ni. You should be praying till your joy is full. Ohun tán rò nípa Jẹ́fítà. What they think concerning Jephthah. Wọ́n ní ọmọ àlè ni. They said he's a bastard. Ọmọ àlè ò lè wá pín nínú ogún àwọn bàbá wọn. And the bastard cannot come to have share with the heir. Onídàájọ́ chapter 11. Judges chapter 11. Verse 3. Verse 3. Nígbà náà ni Jẹ́fítà sá kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀. Ó sì jókòó ní ilẹ̀ Tóbù. Àwọn ènìyàn lásán sì kó ara wọn jọ sọ́dọ̀ Jẹ́fítà. Wọ́n sì ń bá a jáde. Ó sì ṣe ẹsẹ̀ kẹrin. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ mélòó kan àwọn ọmọ Ámónì bá Ísírẹ́lì jagun. Ó sì ṣe ní ìgbà tí àwọn Ámónì bá Ísírẹ́lì jagun, àwọn àgbà Gíleádì lọ mú Jẹ́fítà láti ilẹ̀ Tóbù wá. Ọmọ àlè ọjọ́ yẹn nìyẹn o. That bastard of them. Olúwa ti sọ dolóríire. The Lord has made him a victorious person. Olúwa yóò sọ̀wọ́ náà dolóríire. The Lord shall make you a victorious person. Àwọn tó ń fojú ilẹ̀ wù ọ́. As many that are thinking down upon you. Olúwa yóò sọ ọ́ dolóríire mọ́ wọn lọ́wọ́. The Lord shall make you a glorious one upon them. Wọ́n sì wí fún Jẹ́fítà pé. And they said to Jephthah. Wá. Come. Jẹ́ olórí wa. Be our head. Kí àwa kí ó lè bá àwọn Ámónì jagun. That we may be able to fight the Amorites. Ẹ̀rí ọmọ àlè tí wọ́n lé jáde ní ìgbà kan nìyẹn. The bastard that was sent out of the house at a time. Ọmọ àlè yẹn ni àwọn àgbààgbà tí lọ bá. It is all these bastards that the elders went to meet. Pé kó wá jẹ olórí. That they asked to come and be their leader. Ẹ gbọ́ níbo làwọn ọmọ ọkọ wà. Where are the real children? Tí wọn ò fi lè jẹ olórí. That they can't be leader. Olúwa sì wá ọmọ àlè láti jẹ olórí. And the Lord looked for a bastard to make him the leader. Mo gbàdúrà fún ìwọ àyànfẹ́ Ọlọ́run. I pray for you child of God. Gbogbo ẹ̀dá tó rò ọpin láyé. Many that have to think that you can't be not something in life. Nígbà tó bá dènìyàn tán. By the time you become somebody. Nígbà tó Ọlọ́run bá sọ ọ́ dẹni àpèsè tán. By the time you become somebody. Lórúkọ Jésù wọ́n ṣẹ́rú fún ọ. In the name of Jesus they shall serve you. Ọlọ́run tó sọ Jẹ́fítà di orí. The Lord who made Jephthah king. Lórí àwọn ọmọ ọkọ. Over the heirs. Lórí àwọn tó rò ó pin. Over those who think nothing upon Olúwa náà yóò sọ ìwọ náà dorí. The Lord shall make you head. Má sọ ìrètí nù àyànfẹ́ Ọlọ́run. Never lose hope, brethren. Bí ènìyàn bá ti wà lọ́dọ̀ Ọlọ́run kì í sọ ìrètí nù. In as much as you are with God, you don't lose hope. Ohun tó ń là kọjá ò lè borí rẹ. What you are passing through cannot overcome you. Sáà sinmi lé Ọlọ́run nìkan. Just rest upon God alone. Gbàgbọ́ nínú Ọlọ́run. Have faith in God. Yóò sì sọ̀rọ̀ rẹ dayọ̀. And he shall make you smile. A fẹ́ lọ gbàdúrà. We are going to prayers now. A fẹ́ lọ gbàdúrà. We are going to prayers now. Mo fẹ́ kó porúkọ Jésù níbi tó bá wà. I want to call the name of Jesus wherever you are. Àkókò tó lónìí Ọlọ́run. It is time, O Lord, today. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Give me reason to testify. Àbí àkókò tí ì tó ni àyànfẹ́ Ọlọ́run. Or maybe your own time is not yet. Àbí àkókò tí ì tó ni. Maybe your own is not yet your time. Gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run àkókò máa ti tó. You are all you be brethren and beloved of God, the time Ní is now. orúkọ Jésù lẹ́ẹ̀kan Call the ṣoṣo. name of Jesus once. Ọlọ́run dìde. Lord arise. Wá fún mi lọ́rọ̀ sọ. Give me reason to Ó testify. yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa àkókò tó. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Ní orúkọ Jésù. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Ìwọ sáà lọ́lọ́run. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Lórí ìṣòro ayé mi. Lórí ìlàkọjá ayé mi. Lórúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Ní orúkọ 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 Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Nínú agbára rẹ. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹni tó Ọlọ́run bá fún lọ́rọ̀ sọ. Àwọn lógún máa ń ṣẹ́ fún. Àwọn ẹni tí ogun ti ṣẹ́ fún. Ẹni tí Ọlọ́run bá fún lọ́rọ̀ sọ. Àwọn ẹni tó borí ìlàkọjá ayé wọn. Torí pé Ọlọ́run jáde láti ràn wọ́n lọ́wọ́.
mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa jáde láti ràn mí lọ́wọ́. Fún mi lọ́rọ̀ sọ lórí ogun ayé mi. Ìkóríta tó wà yẹ ìwọ náà ríra rẹ tán. Bẹ́ẹ̀ ni o ríra rẹ tán. Mo fẹ́ kó sọ fọ́lọ́run, Ọlọ́run orí mi. Fún mi lọ́rọ̀ sọ lórí ohun tí mò ń là kọjá. God, you see me, give me testimony over what I'm passing Fún mi lọ́rọ̀ sọ lórí ohun tí mò ń là kọjá. Give me testimony over what I'm passing Fún mi lọ́rọ̀ sọ lórí ìlàkọjá ayé mi. testimony over my life challenge. Fún mi lọ́rọ̀ sọ lórí ìlàkọjá ayé mi. Testimony over that which I'm passing Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ lórí ìlàkọjá ayé mi. Olúwa fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ lórí ìlàkọjá ayé mi. Ní orúkọ Jésù, nínú iṣẹ́ ìránṣẹ́ tó pè mí sí yìí, Olúwa fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Olúwa fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Fún mi lọ́rọ̀ sọ o Bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o Bàbá, fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Jẹ́ n rí tèmi ṣe o Bàbá, n rí tèmi ṣe. Ayérayé o Bàbá o, jẹ́ n rí tèmi ṣe o Bàbá o, jẹ́ n rí tèmi ṣe. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ ò jẹ́ n rí tèmi ṣe. Fún mi lọ́rọ̀ sọ o Bàbá, fún mi lọ́rọ̀ sọ. Ayérayé, fún mi lọ́rọ̀ sọ o Bàbá, fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa gbé mi borí ogun ayé mi. And start to pray that God make me overcome my life challenges. Gbé mi borí ogun ayé Help mi. me to overcome my life battle. Kí ni ogun ayé rẹ? What is your life battle? Bíbélì sọ pé ta ni òkè níwájú Serubábélì? What is mountain before Zerubbabel? Olúwa gbé mi borí ogun ayé mi. God make me overcome my life battle. Mo fẹ́ kó gbàdúrà yìí I dáadáa. want you to pray this prayer. Gbé mi borí ogun ayé Make mi. me overcome my life battle. Má jẹ́ kó ogun ayé mi ó borí Never mi. allow my life battle Ó to yá overcome àdúrà me. ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Arúgbó ọjọ́, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù. Ayé mi alágbára, gbé mi borí ogun ayé mi, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù, gbé mi borí ogun ayé mi. Ní orúkọ Jésù, gbé mi borí ogun ayé mi. Jésù olùgbé. Jésù gbé mi borí ogun ayé mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ṣe gbàdúrà ìlélẹ́yìí. Ìwọ Ọlọ́run tó gbé Hánà borí ogun ayé rẹ̀. God that make Hannah to become a testifier. Ìwọ Ọlọ́run tó gbé Joseph borí ogun ayé rẹ̀. God that made Joseph to overcome his life challenges. Ìwọ Ọlọ́run tó gbé Sarah borí ogun ayé rẹ̀. God that made Sarah to go to Olúwa gbé èmi náà borí ogun ayé mi. God make me overcome my life battle. Gbé èmi náà borí ogun ayé mi. Make me overcome my life battle. Ìwọ Ọlọ́run tó gbé Hánà borí ogun ayé rẹ̀. God that make Hannah to overcome her battle. Ìwọ Ọlọ́run tó gbé Jẹ́fítà borí ogun ayé rẹ̀. Jephthah to overcome his battle. Ìwọ Ọlọ́run tó gbé Joseph borí ogun ayé rẹ̀. Joseph to overcome his Gbé battle. èmi náà borí ogun ayé mi. Make me overcome Ó my yá battle. àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó gbé Joseph borí ogun ayé rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbé Hánà borí ogun ayé rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbé Sarah borí ogun ayé rẹ̀. Ìwọ Ọlọ́run tó gbé Jẹ́fítà borí ogun ayé rẹ̀. Gbé èmi náà borí ogun ayé mi ní orúkọ Jésù. Gbé mi borí ogun ayé mi ní orúkọ Jésù. Gbé mi borí ogun ayé mi ní orúkọ Jésù. Gbé mi borí ogun ayé mi ní orúkọ Jésù. Gbé mi borí ogun ayé mi ní orúkọ Jésù. Gbé mi borí ogun ayé mi ní orúkọ Jésù. Gbé mi borí ogun ayé mi ní orúkọ Jésù. Gbé mi borí ogun ayé mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Alágbára dìde. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi. Alágbára dìde. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi. Ó yá àdúrà ní orúkọ Jésù,
ní orúkọ Jésù. Alágbára dìde, Ọlọ́run ó yá dìde, iṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi ó yá dìde kó ṣe lórí. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi, ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi, ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi, ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi ní orúkọ Jésù. Iṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára tí màá fi fò fáyọ̀ ní orúkọ Jésù. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi ní orúkọ Jésù. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi ní orúkọ Jésù. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi ní orúkọ Jésù. Iṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára Olúwa ṣe lónìí ní orúkọ Jésù. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi ní orúkọ Jésù. Ṣiṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára lórí ayé mi ní orúkọ Jésù. Iṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára ní orúkọ Jésù. Olúwa ṣe lórí ayé mi lónìí. Iṣẹ́ ìtúsílẹ̀ tó lágbára Olúwa ṣe lórí ayé mi lónìí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Wà á di ọwọ́ méjèèjì mórí rẹ. To place your two hands upon your head. Wà á ní Ọlọ́run o. Say God. Jẹ́ kó rí èmi náà ráàánú gbà. Let my head receive mercy as well. Orí àwọn tó bá ráàánú gbà ló ń lẹ́nu ọ̀rọ̀. People who said receive mercy have mouth to talk. Orí àwọn tó bá ráàánú gbà lọ́lọ́run lógun máa ń ṣẹ́ fún. People who have who have received mercy have victory over àwọn tó rí wọn ò bá ráàánú gbà ogun máa ń borí wọn ni. As many that have not received mercy get overcome by their Ẹ battles. gbàdúrà. Pray unto God. Ẹ sọ fádání wáyé. Pray to the Creator. Jẹ́ kó rí èmi náà ráàánú gbà. Let me also receive mercy, Lọ́dọ̀ rẹ Olúwa. Oh Lord, before Jẹ́ you. kó rí èmi náà ráàánú gbà. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Jẹ́ kí orí èmi náà ráàánú gbà. Ní orúkọ Jésù. Jẹ́ kó rí èmi náà ráàánú gbà. Alágbára ṣàánú mi. Jẹ́ kó rí èmi náà ráàánú gbà. Jésù olùgbàlà. Jẹ́ kó rí èmi náà ráàánú gbà. Mo máa ṣe é. Mi ò máa ṣe é. Jésù olùgbàlà jẹ́ ráàánú gbà o. Jésù olùgbàlà. Jórí èmi náà ráàánú gbà. Ní orúkọ Jésù. Jórí èmi náà ráàánú gbà. Ní orúkọ Jésù. Jórí èmi náà ráàánú gbà. Jésù. Jórí èmi náà ráàánú gbà. Jórí èmi náà ráàánú gbà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Wà wá porúkọ Jésù rárá. Àyànfẹ́ Ọlọ́run má fi àwọn àdúrà ìṣeré. Ó lè kéré nítòótọ́ ṣùgbọ́n má fi ṣàwàdà. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú ìtọ́ni Ọlọ́run ni. Ohun tí Ọlọ́run fi rán mi ní alẹ́ yìí ni mo ń ṣiṣẹ́ lé lórí yẹn. Mo fẹ́ kó gbàdúrà níbi tó wà lọ́wọ́lọ́wọ́. Olúwa yí ìgbà rere kàn mí. Mo fẹ́ kó gbàdúrà dáadáa. I want you to pray the prayer very well. Olúwa dìde nínú agbára rẹ. Oh Lord, arise in your power. Yí ìgbà rere kan èmi náà. Bless me, Lord, with your goodness. Ìgbà ẹkún yẹn gbọ́dọ̀ lọ. That time of sorrow must go. Ìgbà ìsànú ayé rẹ gbọ́dọ̀ That time dópin. of sickness must come to an end. Ìgbà ẹkún gbọ́dọ̀ lọ kí ìgbà ayọ̀ rẹ ó dé. That time of weeping must go for your time of joy to come. Ìgbà àìsàn gbọ́dọ̀ lọ kí ìgbà ìwòsàn ó dé. The time of illness must go for the time of good Gbọ́ health mi, to come. ìgbà ìrọ́nà lọ gbọ́dọ̀ dópin. That time, the time of no way must come to an Gbọ́ end. ìgbà ìríjẹ gbọ́dọ̀ dópin láyé rẹ. Time of no food must come to an end over your life. Ìgbà fífi omi jẹ́ fúrúgbìn gbọ́dọ̀ The dópin. time of sowing with tears must come to an end. Bẹ́ẹ̀ ni ẹ sọ fádáni wáyé. Say to the Creator. Olúwa yí ìgbà rere kàn mí. Lord, may you please let me have Olúwa time of yí joy. ìgbà rere kàn mí. Let me experience time of goodness. Ìwọ ló mọ ìgbà tó ń là kọjá o. You know the time you are passing through right away. Ṣùgbọ́n mo fẹ́ kó gbàdúrà But I dáadáa. want you to pray very well. Torí òní ní ogun ayé rẹ máa expire. Because today your life battle shall expire. Ìgbà rere sì gbọ́dọ̀ wọnú ayé rẹ. And definitely the new dawn must enter into your Ìgbà life. òwúrọ̀ wà, ìgbà ọ̀sán wà, ìgbà alẹ́ wà. There is morning time, afternoon, and night time. Ìgbà òru wà, ìgbà òwúrọ̀ sì wà. And there is time of midnight and there is time of early morning. Bíbélì sọ pé bí ẹkún bá pẹ́ di The alẹ́ kan. Bible says if weeping endures for a night, Ìgbà ayọ̀ ń bọ̀. he said there is time of joy. Pé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. If sorrow endures for a night, there is joy in the Ìyẹn ni morning. pé ìgbà kan ni ìgbà ẹkún. It shows that at the time there is a time of weeping. Bí ìgbà ẹkún bá ti lọ, ìgbà ayọ̀ gbọ́dọ̀ dé. And if weeping goes, the time of joy must come. Bí ìgbà ẹkún bá ti lọ, ìgbà ayọ̀ gbọ́dọ̀ wọlé If wá. the time of weeping goes, the time of joy Mo must fẹ́ kó come. porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Call on the name of Jesus. Ìdí tó gbọ́dọ̀ fi gbàdúrà ìlélẹ́ yìí o. And this is the reason you should pray this prayer. Àwọn kan ti pinnu lọ́kàn wọn wípé ìgbà rere ò lè yí kàn There wọ́n. are some that have concluded
concluded in their mind that you can never be faced with good moments of wọ́n life. ti rò nínú ọkàn wọn pé ó ti tán fún ọ. They have already concluded in their mind that ṣùgbọ́n bó o bá ràdúrà yìí gbà dáadáa, but if you are able to pray this prayer very well, ìgbà orere táyé ní kò lè kàn ọ́ mọ́, that time, that season of goodness that the devil says you can't never Olúwa yí ìgbà rere yẹn the kàn ọ́. Lord shall turn that side to you. Ẹ pe orúkọ Jésù Call sẹ́. on the name of Jesus. Olúwa yí ìgbà rere Oh kàn mí. Lord, I need the time of goodness. Yí over my ìgbà life. rere kan èmi náà. Let me experience time of Yí ìgbà rere kan ayé Let me mi. experience time of joy. Yí ìgbà rere kan Let me ayé mi. experience time of joy. Yí ìgbà rere kan Let me èmi náà. experience time of Ó joy. yá àdúrà In the ní name of orúkọ Jesus. Jésù. Lórúkọ Jésù. Ní orúkọ Lórúkọ Jésù. Ní agbára Adániwáyé. Adániwáyé. Yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Bàbá ò lè ṣe é, agbára rẹ̀ kan o. Jésù olùgbàlà. Yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Yí ìgbà rere kan mi. Nínú ọwọ́ agbára rẹ̀. Ní orúkọ Jésù. Yí ìgbà rere kan mi. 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 Jésù olùgbàlà. Yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Yí ìgbà rere kan mi. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Ìgbà kan, ìgbà ẹkún, ìgbà ìjákulẹ̀, There is a time for cry, for weeping, Ìgbà and for ìṣòro. disappointment, time of trouble. Jósẹ́fù là kọjá. There, Joseph went through this. Ṣùgbọ́n Olúwa yí ìgbà rere kan. But the Lord himself turned good side of life. Nítorí to pé him. Olúwa ṣí ìwé ìrántí kan nínú túbú tó wà. The Lord remembered him in that process. Ìṣẹ̀lẹ̀ tí ó yí ìgbà rere kan mi. The happening that would make me to experience. Olúwa fàyè gbà lónìí. God allow it today. Gbọ́ ìṣẹ̀lẹ̀ ló yí ìgbà rere kan Jósẹ́fù. It is happening that turned Joseph life Olúwa around. fi àlá tí Fáráò lá, ó fi yí ìgbà rere kan The Jósẹ́fù. Lord uses the dream Pharaoh had to turn to Joseph Gbọ́ for good. Olúwa lè lo ohun tó bá wù láti yí ìgbà rere The kan. Lord may choose whatever pleases him to show you time, to make you experience time of joy. Mo gbọ́ nípa ìránṣẹ́ kan bíríkìlà ni tó ń kọjá lọ lójú Our títì daddy tirẹ̀. heard of a man who is a bricklayer passing through the road. Nítorí pé ó tó àkókò fún Ọlọ́run láti yí ìgbà rere Or kan. because it is time for God to remember him. Ó bá ìkan lára àwọn adviser sí president, ó bá lẹ́gbẹ̀ẹ́ títì ibi tí ó ti ní flat tire. He met one of the advisor at the road. He has a flat tire. Ó sì bọ́ síbẹ̀, ó sì bá change tire And yẹn. he went there and assisted him to change Ẹni ẹ wá the béèrè tire. lọ́wọ́ rẹ̀ pé ṣé mẹkáníìkì ni? And the person asked, "Are you a mechanic?" Ó ní rárá. He said no. Ó ní òun ṣe mẹkáníìkì. He said he is not a Ó ní mechanic. bíríkìlà ló. He said he is a bricklayer. Ẹni ṣé tí wọ́n bá gbé contract fún ọ só lè ṣe. The person asked, "What if they give you contract? Can you do it?" Bíríkìlà bá di engineer. And then bricklayer become an engineer. Ẹni tó ń fẹsẹ̀ gbá títì The káàkiri. one that walks around, roaming around the street. Ó wá dorí ògo tí wọ́n ń pèsè. Then he now becomes Tí wọ́n kó fóònù tẹ̀lé lẹ́yìn. that they are following with Mo phone. fẹ́ kó gbàdúrà bí tó wà I sẹ́. want you to pray wherever Olúwa you fi are. ìṣẹ̀lẹ̀ yí ìgbà rere kan mi. Lord, let happiness turn my life Ìṣẹ̀lẹ̀ tí ó yí ìgbà rere kan mi. Happiness that will turn my life around. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ lónìí. God allow it to happen. Ìṣẹ̀lẹ̀ tí ó yí ìgbà rere kan mi. Happiness that will turn my life Olúwa fàyè gbà lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tí ó yí ìgbà rere kan mi. Ìṣẹ̀lẹ̀ tí ó yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Olúwa fàyè gbà. Ní orúkọ Jésù. Olúwa fàyè gbà. Àní ìṣẹ̀lẹ̀ náà tí ó yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Olúwa fàyè gbà. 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 Ìṣẹ̀lẹ̀ náà tí ó yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Olúwa fàyè gbà. Ní orúkọ Jésù. Olúwa fàyè gbà. Ìṣẹ̀lẹ̀ tí ó yí ìgbà rere kan mi. Ní orúkọ Jésù. Olúwa fàyè gbà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù. Gbogbo ẹ̀yin ogun tẹ́ ẹ sọ mí dá láìmọ̀ ṣe. Gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. The battle that has made you not to be able to do Iná ò wá pé iná nígbà mẹ́ta. call the fire of God 3 times. Iná máa jó wọn. Fire of God Iná máa burn jó them. wọn. Fire of God Ogun burn tó them. sọ mí dá láìmọ̀ ṣe. Every battle that turned me to a non-entity. Ẹ wá rí ẹni tí ò tiẹ̀ mọ̀ ṣe tó ọ. And you see somebody that can't even do Yóò máa sọ̀rọ̀ sí ọ anyhow. will not be talking to you anyhow. Ẹbí rẹ̀ kọ́. It is not their fault. Ogun tí ò fàyè gbà ọ́ ni. It is the battle that never allowed you. Bí wọn náà bó ṣe
wà bá ní kò dìyàwó gọ́vnà sóò lè ṣe ni. As you are, if you are to be governor's wife, can't you do it? Wọ́n wá máa fọwọ́ rọ́ ọ sẹ́yìn torí pé obìnrin bíi tìrẹ náà ń kọjá. Then they will ask to chase you back because a woman like you is passing. Wọ́n wá máa fọwọ́ rẹ́ ọ sẹ́yìn, wọ́n máa fi bẹ́ẹ̀tì nínú torí pé ọkùnrin bí ẹgbẹ́ rẹ kọjá. They will be beating you to move back because a colleague like you is passing. Ogun kan ló sọ ìwọ náà dá láìmọ̀ ṣe. It is one battle that turned you that way. Kì í ṣe pé bá ní kó wá ṣe ìyàwó president àbí kó wá ṣe president pé ògo tìrẹ náà ò lè ṣe. It's not that you can't be in the position where they are. Ogun kan ló sọ ọ́ dá láìmọ̀ It's ṣe. one battle that turned you to a helpless. Nígbà tí ogun tó sọ Jẹ́fítà dá láìmọ̀ ṣe jáde nínú ayé rẹ̀. When the battle that made Jephthah to become helpless came out. Àwọn àgbààgbà Gilead lọ bá pé kó wá jẹ́ olórí lórí àwọn. Elders in Gilead went to meet him to come and be king over there. Ipò orí kan náà dúró de ìwọ náà. And there is a place, a high place waiting Ipò for you. ògo kan dúró de ìwọ náà. There is a glorious place waiting for you. Ogun tí sọ dídá láìmọ̀ ṣe ẹni kó tì jáde nínú ayé rẹ̀. The power that makes one to be helpless is for you to push it out of your life. O bá ti porúkọ Jésù lẹ́ẹ̀kan As ṣoṣo. you call on the name of Jesus one time. Wà ní gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Every battle that makes me to be Iná máa jó wọn. fire bonded. Iná máa joro. Fire bonded. Iná máa joro. Ó yá àdúrà ní orúkọ Jésù. Gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Iná máa jó. Iná máa jó. Iná máa jó. Iná máa jó. Iná Ọlọ́run jó. Ní orúkọ Jésù. Iná Ọlọ́run jó. Ní orúkọ Jésù. Iná Ọlọ́run ó yá máa jó. Iná Ọlọ́run ó yá máa jó. Gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Ní orúkọ Jésù. Iná Ọlọ́run ó yá máa jó. Iná Ọlọ́run ó yá máa jó. Ní orúkọ Jésù. Iná Ọlọ́run ó yá máa jó. Ní orúkọ Jésù. Iná Ọlọ́run ó yá máa jó. Gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Iná Ọlọ́run ó yá máa jó. Iná Ọlọ́run ó yá máa jó. Gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Iná Ọlọ́run ó yá máa jó. Iná Ọlọ́run máa jó wọn. Nínú Ọlọ́run ó yá máa jó wọn. Iná Ọlọ́run ó yá máa jó wọn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ó ní orí kan ló ń dádé. Orí kan ló sọmọ ọ̀dọ̀. Orí kan ló ń dádé. Orí kan ló sọmọ ọ̀dọ̀. Orí mi máa ṣẹ̀rù máa ò ní só wa lọ dádé. Àyàfi kí ogun tí sọ ní dá láìmọ̀ ṣe jáde nínú ayé rẹ̀. Except the battle that makes one non-entity to come out of your life. Kì í ṣe pé ò lóhun àmúyẹ láti débi ògo. Not that you don't have things, the right thing to Kì í get ṣe to pé ò that borí position. ògo wáyé. It's not that you don't come to this world with Ọjọ́ tí àgàn jáde kúrò nínú ayé Hánà. Until the day barrenness come out of Hannah's life. Ọjọ́ yẹn ló mọ̀ wípé àsánù lè gbọ́ ọmọ dúró. That is the day she knows that even she can carry pregnancy. Ọjọ́ tí àgàn jáde tí ẹ̀mí àgàn tí sọ dídá láìmọ̀ ṣe tó jáde kúrò nínú ayé Sárà. The day that the spirit of barrenness. Ìgbà yẹn ni Sárà tó mọ̀ wípé àsóhun lè fò fáyọ̀ láyé. That is when Sarah thought that she can. Ní ìrẹ́ àtọ́jú ayọ̀ rẹ̀ náà ti dé. Your own day of laughter has come as well. Ogun aṣọ́nidá láìmọ̀ ṣe yóò jáde láyé rẹ̀. Amen. Mo fẹ́ kó porúkọ Jésù. God, in the name of Jesus. Ẹnìkan wàá máa sọ̀rọ̀ sí ọbẹ̀ ni pé wọn náà ò gbórí ògo wáyé. And will now be talking to you as if you don't come to the world. Ẹ sọ fún Elédùmarè. Tell the Creator. Ìwọ ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. You battle that made me to Mi come out of my life. jáde láyé mi. Come out of my life. Ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Battle that makes me to become Jáde láyé mi. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Jáde nínú ayé mi. Ní orúkọ Jésù. Ó yá jáde láyé mi. Ní orúkọ Jésù. Gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Lórúkọ Jésù. Jáde láyé mi. Ní orúkọ Jésù. Jáde láyé mi. Gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Ní orúkọ Jésù. Jáde láyé mi. Ní orúkọ Jésù. Jáde láyé mi. Ní orúkọ Jésù. Jáde láyé mi. Gbogbo ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Lórúkọ Jésù mo pàṣẹ fún ọ. Jáde láyé mi. Ní orúkọ Jésù. Fàyè mi sílẹ̀. Jáde láyé mi. Ẹ̀yin ogun adójútì ni. Ní orúkọ Jésù. Jáde láyé mi. Ní orúkọ Jésù. Jáde láyé mi. Ogun tó sọ mí dá láìmọ̀ ṣe. Ní orúkọ Jésù. Jáde láyé mi. Jáde láyé mi. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mo gbàdúrà fún àyànfẹ́ Ọlọ́run. Gbogbo ogun tó sọ ọ́ dá láìmọ̀ ṣe nínú ayé rẹ lónìí iná kò tì í jáde. Àní ogun tó sọ ọ́ dá láìmọ̀ ṣe. Ogun tó sọ ọ́ dá láìmọ̀ ṣe. Tó wá mú àwọn tí ò tó ọ. Àwọn tí ò tó àwọn tó lè bí lọ́mọ bẹ́ẹ̀ ni àwọn tó lè bí lọ́mọ àwọn tó jùlọ àwọn tó fi ṣàbúrò láti máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ò dá sí ọ
gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ogun tó sọ ọ́ da láìmọ̀ ṣe, That battle that makes you to be helpless. tó mú kó máa gbọ́ ọ̀rọ̀, tó mú kó dẹni yẹ̀yẹ́ That makes láwùjọ, you to be a useless being in the lórúkọ congregation. Jésù, ogun yẹn kó In the jáde name láyé of rẹ. God, that battle shall leave your life. Ogun tí kó Amen. ọlọ́gbọ́n jóná, It is that battle that makes your wisdom useless. ogun tí kó ọlọ́gbọ́n jóná, Battle that useless your wisdom. lórúkọ Jésù, ó yá kó jáde In the nínú ayé name rẹ. of Jesus, let it come out of my life. Lórúkọ Jésù, kó jáde láyé In the rẹ. name of Jesus, get out of my life. Àní ogun tó kó ọlọ́gbọ́n jóná, I say that battle that is making you ogun tó sọ ọ́ making dèrò your ẹ̀yìn, efforts to be fruitless. lórúkọ Jésù, iná Ọlọ́run kó tì í In the jáde name of láyé rẹ. Jesus, the fire of God shall push them out of your Agbára life. Ọlọ́run kó pín The yín fire níyà. of God shall separate you. Àní ogun tí ń fi àkókò rẹ And ṣòfò, say the battle, the battle that wastes your time. ogun tí ń pa ọ́ lẹ́kún, The battle that's making you to shed tears. lórúkọ Jésù, In the Olúwa name kó of pín Jesus, yín the níyà. Lord shall separate you. Mo fẹ́ kó pe orúkọ Jésù mi tó wà. In the name of Jesus, wherever you are, Iṣẹ́ tí ayé parí lórí mi, work that the enemy has concluded over my life. Olúwa lọ bàjẹ́. Oh Lord, go and destroy it. Iṣẹ́ tí ayé parí lórí ayé mi, The work that the enemy has concluded over my life. Olúwa lọ bàjẹ́. God, go and destroy it. Ó yá àdúrà Father, in the ní name of orúkọ Jesus, Jésù. oh Lord. Iṣẹ́ tí ayé parí lórí mi, Olúwa bàjẹ́. Ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ tí ọ̀tá parí lórí mi, èyí tá forúkọ mi parí, èyí tá forúkọ ìyá mi parí, èyí tá forúkọ ìdílé mi parí, èyí tá forúkọ ìrẹ́ sínú ayé mi, lórúkọ Jésù, Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ tí ayé parí lórí ayé mi, ní orúkọ Jésù, Olúwa lọ bàjẹ́. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù, Olúwa lọ bàjẹ́. Jésù gbà, ó yá lọ bàjẹ́. Gbogbo iṣẹ́ tí òkùnkùn parí lórí mi, gbogbo iṣẹ́ tí ọ̀tá ògo mi tó parí lórí ayé mi, tí wọ́n fi àwòrán parí lórí mi, tí wọ́n forúkọ mi parí, tí wọ́n fi àfọ̀ṣẹ parí, tí wọ́n fi ègèdè parí lórí mi, Jésù ó yá wárí. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù, Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù, Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run gbọ́ àdúrà. Jésù, ẹ porúkọ Jésù. For the name of Jesus. Wàá mọ̀ tó àdúrà yẹn gbà. You are going to repeat the prayers. Dandan ni kí iṣẹ́ yẹn ó bàjẹ́. Dandan ni kí iṣẹ́ yẹn ó bàjẹ́. Amen. Dandan ni kí iṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Amen. Iṣẹ́ ọ̀tá lórí rẹ̀ dandan ni kó bàjẹ́. Amen. Mo fẹ́ kó tó àdúrà yẹn gbà. I want you to repeat the prayers. Iṣẹ́ tí ọ̀tá parí lórí mi, The word that the enemy has concluded over my life. èèyàn kì í gbọ́n tó ẹni tó ń sọ o. No one is as wise as the one that is watching you. Èèyàn kì í gbọ́n tó ẹni tó ń sọ. You can't be wiser than the person that is watching Bó you. bá ní iṣẹ́ tí ọ̀tá ti parí lórí rẹ̀, If there's any word that the enemy has concluded over your life, èyí tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀, Olúwa kó bàjẹ́. the one that has started working, the Lord shall destroy it. Èyí tí ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, Olúwa kó The bàjẹ́. one that has not started working, the Lord shall destroy it. Èyí tán dá ìgbà tàkókò fún lórí rẹ̀, Ọlọ́run kó yí dànù. Then the one that has been seasoned and programmed into your life, the Lord shall scatter it. Ó yẹ tó àdúrà yẹn gbà. Pray the prayers again. Iṣẹ́ tí ayé parí lórí mi, The word that the enemy has concluded over my life. iṣẹ́ tí ayé parí lórí ògo mi, Word the enemies have concluded over my glory. iṣẹ́ tí ayé parí lórí ìgbéyàwó mi, Word that the enemy has concluded over my marriage. iṣẹ́ tí ayé parí lórí àwọn ọmọ mi, One that the enemy has concluded over my children. èyí tán tójú oorun parí ẹ̀, The one that was finished in the dream. èyí tán tójú àlá parí. The one that was finished through his sleep. Jésù ó yá bàjẹ́. Father, destroy it. Gbàdúrà yẹn dáadáa o. Father, in the name of Jesus. Ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ lẹ́yìn àdúrà yìí. Gbàdúrà. Ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ lẹ́yìn àdúrà It shall yìí. be happening after this prayer. Gbọ́ mi kì í ṣe nípa ọ̀rọ̀ mi ṣùgbọ́n nípa ọ̀rọ̀ Ọlọ́run ni. It's not by our daddy's word, but by the word of God. Ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀ lẹ́yìn àdúrà There yìí. shall be different happenings and Iṣẹ́ tí ayé parí lórí mi. what that the enemy has concluded over my life. Olúwa kí lè ò tó mọ́. Father, before it is done. Olúwa wárí kò bàjẹ́. Father, look for it and destroy Ó it. yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Iṣẹ́ tí ayé parí lórí mi. Èyí tán fi ọ̀gànjọ́ òru parí. Èyí tán fi ọ̀sán gẹ́gẹ́ parí. Èyí tán fi májẹ̀mú orúkọ ìyá àti bàbá mi parí lé mi lórí. Olúwa wárí kò bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa lọ bàjẹ́. Gbogbo iṣẹ́ tí ayé parí rẹ̀. Iṣẹ́ tí ọ̀tá tó ti parí. Iṣẹ́ tí ayé ṣe parí lórí ayé mi. Olúwa lọ bàjẹ́. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa lọ bàjẹ́. Èyí tán gbélé agbolé bàbá mi ṣe. Tán gbé agbolé ìyá mi ṣe. Iṣẹ́ tí wọ́n ṣe parí nínú agbolé ìyá mi lórí mi. Iṣẹ́ tí wọ́n ṣe parí nínú agbolé bàbá mi lórí mi. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa lọ bàjẹ́. Ní orúkọ Jésù. Olúwa lọ bàjẹ́.
ní orúkọ Jésù Olúwa lọ bàjẹ́ ní orúkọ Jésù Olúwa lọ bàjẹ́ ní orúkọ Jésù Olúwa lọ bàjẹ́ Jésù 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 lọ bàjẹ́ gbọ́ àdúrà Jésù Olúwa wa Àmín. Jésù Olúwa wa Àmín Jésù. mo fẹ́ kó gbàdúrà I want you to pray the prayer. Ọlọ́run sọ ìrètí ìkẹyìn dasán lórí mi. Lord, please destroy the expectations of the wicked ones over my life. Ìrètí ìkẹyìn dasán lórí Jẹ́fítà. The expectations of the evil ones become vain over Jephthah. Bẹ́ẹ̀ bá wo ìwé onídàájọ́ yẹn láti chapter 11 verse 1. If you look at that Judges chapter 11 verse 1. Wọ́n ní Jẹ́fítà ará Gíleádì sì jẹ́ akọni ọkùnrin. Jephthah was a man of valor. Ó jẹ́ ọmọ panṣágà obìnrin. He was from the prostitute woman. Gíleádì sì bí Jẹ́fítà. And Gilead gave birth to Jephthah. Aya Gíleádì sì bí àwọn ọmọkùnrin fún. And the wife of Jephthah gave birth to 3 children. Nígbà tí àwọn ọmọ aya náà sì dàgbà. And when the children were grown. Àwọn ìkàyẹ nígbà tí wọ́n dàgbà. And when they were grown. Wọ́n sì lé Jẹ́fítà jáde. They sent Jephthah out. Wọ́n wí pé. And they said to him. Ìwọ kì yóò jogún. You shall not possess ilẹ̀ bàbá wa. Our father's land. Nítorí pé ọmọ àjòjì obìnrin ni ìwọ ń ṣe. Because you are from a strange woman. Ẹ̀rí ìrètí ìkànnìyẹ. That is the expectation of the wicked. Wọ́n fẹ́ sọ ayé rẹ̀ dòfo. They want to make his life empty. Ogun tó fẹ́ sọ ayé rẹ̀ dòfo. The battle that wants to make your life empty. Ogun yẹn dasán lónìí. That battle will become vain today. Àní iṣẹ́ tí ọ̀tá ṣe. I say the work the enemy has done over your life. Èrò ọ̀tá lórí ayé rẹ̀. The plan of the evil ones for your life. Láti sọ ayé rẹ̀ dòfo. To make your life empty. Lórúkọ Jésù Olúwa sọ di asán. In the name of Jesus it shall be turned to nothing. Mo fẹ́ kó sọ f'Ẹlẹ́dùmarè. I want you to tell the Lord of hosts. Ọlọ́run sọ ìrètí ìkà ènìyàn dasán lórí ayé mi. Turn the expectations of the wicked over my life. Ìrètí ìkà ènìyàn. The expectations of the wicked. Lórí ayé mi. Over my life. Olúwa sọ di asán. Lord make it. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ìrètí ìkà ènìyàn lórí ayé mi. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Ní orúkọ Jésù. Gbogbo ìrètí ìkà ènìyàn lórí ayé mi. Jésù sọ di asán. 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 Gbogbo ìrètí ìkà ènìyàn lórí ayé mi. Jésù sọ di asán. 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 Ní orúkọ Jésù. Gbogbo ìrètí ìkà ènìyàn lórí ayé mi. Olúwa máa sọ di asán. Olúwa máa sọ di asán. Olúwa máa sọ di asán. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. People of God, you are still going to repeat that prayer. You will still repeat that prayer. You are going to pray that prayer seriously. Ọ̀tá ní ìpinnu lórí ayé rẹ o. Ọ̀tá ní ìpinnu lórí ayé rẹ. Gbọ́ Kéènì ní ìpinnu lórí ayé Ébẹ́lì. Ó sì mú ìpinnu yẹn ṣẹ. Ìpinnu ọ̀tá lórí ayé rẹ kò ní wá sí ìmúṣẹ. Ìpinnu Jésébélì àti Ábù lórí Nábótì ó wá sí ìmúṣẹ. The plan of Jezebel and Naboth and Ahab over Naboth came to pass. Ìpinnu ọ̀tá lórí ayé rẹ kò ní ṣẹ. The plan of the evil ones over your life shall not come to pass. Sí ọ̀pọ̀lọpọ̀ lónìí ni wọ́n wá ń ṣe visitation láti wo bóyá iṣẹ́ tí àwọn ṣe lórí ayé rẹ ti wá sí ìmúṣẹ. Many people come to your life to do visitation to check for the work they've done in your life if it has come to pass. Àwọn míì á pe nọ́mbà rẹ láti wo bóyá ọfà táwọn ti ta ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nú ayé rẹ. You call your number to confirm the arrow they shot if it has started work in your life. Igbe ẹkún náà retí lórí ayé rẹ, igbe ayọ̀ ni ó máa já sí. Amen. They are expecting you to shed tears, but it shall be tears of joy. Ayé retí kó wá tọrọ jẹ ṣùgbọ́n ìwọ ló máa fún orílẹ̀-èdè. People are expecting to come and beg, but you shall win to nations. Wọ́n fẹ́ kó padà wálé kó wá ṣàgbéjẹun gbọ́ ìrètí ọ̀tá yẹn dasán. They want you to come back home to be beggar, but that plan is turned to nothing. Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ kó máa wojú àwọn kó tó lè rọ́nà lọ gbọ́ mi, àwọn ni ó wojú rẹ kan tó lè jẹ láyé. They want you to be looking up to them for their feeding, but they shall be the one looking up to you in Jesus' name. Ẹ porúkọ Jésù sẹ́. Call the name of Jesus. Olúwa sọ ìrètí ìkà ènìyàn dasán lórí ayé mi. Turn the expectations of the wicked one to nothing over my life. Ìrètí ìkà ènìyàn tó ń lé mi kiri. The expectations of the wicked one that is pursuing me. Ìrètí ìkà ènìyàn tó ń torí tèmi wọlé kiri. The expectations of the wicked one that is making them to go. Olúwa sọ di asán lórí ayé mi. Over my life. Ó yáyáyá àdúrà ní orúkọ Jésù. Gbogbo ìrètí ìkà ènìyàn lórí ayé mi. Olúwa sọ di asán.
ní orúkọ Jésù ìrètí èkènìyàn lórí ayé mi ìrètí èkènìyàn lórí iṣẹ́ ìránṣẹ́ mi ìrètí èkènìyàn lórí ọmọ àtayá mi ìrètí èkènìyàn lórí ayé mi lórí ògo mi Olúwa sọ di asán ní orúkọ Jésù Olúwa sọ di asán ní orúkọ Jésù Olúwa sọ di asán ní orúkọ Jésù Olúwa sọ di asán gbogbo ìrètí èkènìyàn lórí ayé mi Olúwa sọ di asán ní orúkọ Jésù Olúwa sọ di asán Olúwa sọ di asán Olúwa sọ di asán Olúwa sọ di asán gbọ́ àdúrà Jésù Olúwa wa Jésù Olúwa wa mo fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. I want to call the name of Jesus one time. Níbi tán ti fi májẹ̀mú ṣiṣẹ́ lórí ayé mi. Where they are using covenant to work upon my life. Jésù lọ gbà mí. Father, deliver me. Dákun gbàdúrà yẹn dáadáa o. I want you to pray the prayers very well. Níbi tán ti fi májẹ̀mú ṣiṣẹ́ lórí ayé mi. Where they are using the covenant to work upon my life. Gbogbo ìdílé tá a ti jáde wá ló ní májẹ̀mú pẹ̀lú ìjọba òkú. Every family will come out from has covenant with the kingdom of darkness. Gbogbo ọmọ tá a bí láti inú ìdílé kan jáde náà ti fayé rẹ̀ dá májẹ̀mú kan. Every child that was born from that family has been sacrificed for with a covenant. Àwọn kan wá wà tó máa ń wádìí májẹ̀mú yìí láti fi gbógun ti ènìyàn. That look for this covenant to wage war against someone with. Wọ́n á wádìí ìdílé tẹ̀yẹn ti jáde wá, wọ́n á wo àṣírí tó pamọ́ níbẹ̀ láti fi pọ́n ènìyàn lójú. They try to make findings of over the family you come out from and they look for the secrets to disturb you. Gbogbo ẹ̀dá tó wádìí rẹ̀ kiri láti pa ọ́ lẹ́kún. Lójijì àrá yóò san pa. Amen. As many that are looking for ways to make you cry, so suddenly the thunder of God shall strike them down. Gbogbo ẹ̀dá tó ń wá ọ kiri láti ta ọ́ lọ́fà ikú. As many that are seeking your secret to send you out of death. Yóò ṣera rẹ̀. Amen. Ẹ pe orúkọ Jésù, ẹ pe Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Call on the name of Jesus one time. Níbi tán ti fi májẹ̀mú ṣiṣẹ́ lórí ayé mi. Where covenant is being used over my life. Níbi tán ti fi májẹ̀mú ṣiṣẹ́ ibi lórí ọ̀rọ̀ mi. Is being used over my talk. Jésù dìde fún ìgbàlà mi. Jésù dìde fún ìgbàlà mi. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ibi tán ti fi májẹ̀mú ṣiṣẹ́ bí lórí ayé mi. Gbogbo ibi tán ti fi májẹ̀mú bá ṣẹ́ bí lọ lórí ayé mi. Olùgbàlà dìde gbà mí. Jésù dìde fún ìgbàlà mi. Jésù dìde fún ìgbàlà mi. Jésù dìde fún ìgbàlà mi. Ní orúkọ Jésù. Jésù dìde fún ìgbàlà mi ní orúkọ Jésù. Jésù dìde fún ìgbàlà mi. Gbogbo ibi tán ti fi májẹ̀mú ṣiṣẹ́ ibi lórí ayé mi. Gbogbo ibi tán ti fi májẹ̀mú ṣiṣẹ́ ibi lórí ìdílé mi. Gbogbo ibi tán ti fi májẹ̀mú ṣiṣẹ́ ibi lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ mi. Ní orúkọ Jésù. Olúwa dìde fún ìgbàlà mi. Olúwa dìde fún ìgbàlà mi. Olúwa dìde fún ìgbàlà mi. Ní orúkọ Jésù. Olúwa dìde fún ìgbàlà mi. Olúwa dìde fún ìgbàlà mi. Ní orúkọ Jésù. Olúwa dìde fún ìgbàlà mi. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa fi òru yí ìdájọ́ òkùnkùn dànù lórí mi. God, I pray tonight you shall avert the conclusion of the evil ones over my life. Olúwa yí ìdájọ́ òkùnkùn dànù lórí mi. Avert the judgment of the evil ones over my life. Má gbàgbé pé ẹni tó bá bọ́ lọ́wọ́ ogun òun ló máa ń lẹ́nu ọ̀rọ̀ o. Don't forget that only those who are delivered from battles have reasons to thank God. Ẹni tí ò tí ì bọ́ lọ́wọ́ àìsàn kò lè sọ pé ẹ bá mi dúpẹ́ mo dòmìnira. Who is still in sickness can shout for people to join them glorify the name of God. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àyànfẹ́ tá a jọ ń gbàdúrà lálẹ́ yìí. As many servants of God that we are praying together. Lórí ohun gbogbo tó ń là kọjá. Over everything you are passing through. Wà lẹ́nu ọpẹ́. Amen. Wà lẹ́nu You ọpẹ́. shall give thanks to God. Lórúkọ Jésù ayọ̀ ló máa end story rẹ. Amen. Ẹ̀rí ló máa end story rẹ. Amen. Testimony ló máa end story rẹ. Amen. Breakthrough ló máa end story rẹ. Amen. Bẹ́ẹ̀ lolúwa wí o. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. In the name of Jesus. Yí ìdájọ́ òkùnkùn dànù lórí mi. Avert the judgment of the wicked ones over my life. Ìdájọ́ òkùnkùn The judgment of the wicked Olúwa ones. yí dànù lórí mi. Avert it for me. Ó yá àdúrà Father, ní in the name orúkọ of Jesus Jésù. Christ. Ní orúkọ Jésù. Alágbára yí ìdájọ́ òkùnkùn dànù lórí mi. Ní orúkọ Jésù. Yí ìdájọ́ òkùnkùn dànù lórí mi. Ní orúkọ Jésù. Yí ìdájọ́ òkùnkùn dànù lórí mi. Ní orúkọ Jésù. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí mi. Olúwa yí dànù. Ní orúkọ Jésù. Olúwa yí dànù. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi. Olúwa yí dànù. Olúwa yí dànù. Ìdájọ́ òkùnkùn lórí ayé mi. Olúwa máa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Jésù yí dànù. Jésù yí dànù. Jésù yí dànù. Jésù yí dànù. Ìdájọ́ òkùnkùn lórí ayé mi. Lórí ìpè mi. Lórí ọmọ àtayá mi. Olúwa yí dànù. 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 Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Amen. Jésù
Olúwa wa. Amen. Jésù Olúwa wa. Amen. Ó yá gbàdúrà yá àyànfẹ́ Ọlọ́run. Now pray this prayer, brethren. Ogun tó kọjá sára mi. The battle that journeyed up into my life. Ogun tó kọjá sáyé mi. The battle that enters into my life. Látọ̀dọ̀ àwọn òbí tó bí mi. Through my parents. Ogun tó kọjá sáyé mi. The battle that entered into my life. Láti inú ìdílé tá a ti bí mi. From the family I came from. Iná tì í jáde. In the name of your fire of God, Iná push it tì í out. jáde. Fire of God, push it out. Ogun tó wọlé sáyé mi. For the battle that entered into my life. Ogun tó kọjá sáyé mi. The battle that goes into my life. Látọ̀dọ̀ àwọn tí ò fẹ́ mi. From the people that hate me. Látọ̀dọ̀ àwọn tó bínú ògo From the mi. people that hate my glory. Iná tì í jáde. The fire of God push them out. Mẹ́ta ló fẹ́ kó papọ̀ báyẹn. In the name, you are going to pray 3 in 1 prayers. Ogun tó kọjá sáyé mi. The battle that entered into my life. Látọ̀dọ̀ àwọn òbí tó bí mi. From my parents. Ogun tó kọjá sáyé mi. The battle that enters into my life. Láti inú ìdílé tá a ti bí mi. Because of the family I came from. Ogun tó kọjá sínú ayé The mi. battle that enters into my life. Látọ̀dọ̀ àwọn ọ̀tá ògo mi. From the ones who are envious of my Olúwa fi glory. iná tì í jáde. Lord, Ó yá àdúrà that you push ní it out orúkọ fire. Jésù. In the Ní name of orúkọ Jesus, I Jésù. pray. Ní orúkọ Olúwa, Jésù. ogun Ogun tó kọjá. Ogun tó kọjá sáyé mi. Látọ̀dọ̀ àwọn òbí mi. Ogun tó kọjá sáyé mi. Láti inú ìdílé tá a ti mo ti jáde wá. Ogun tó kọjá sáyé mi. Látọ̀dọ̀ àwọn ọ̀tá ògo mi. Olúwa tì í jáde. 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 Finá tì í jáde. Finá tì í jáde. Finá tì í jáde. Ní orúkọ Jésù. Finá tì í jáde. Gbogbo ogun tó kọjá sínú ayé mi. Látọ̀dọ̀ àwọn òbí mi. Ogun tí mo jogún. Láti inú lọ́dọ̀ àwọn òbí mi. Ogun tó kọjá sínú ìjẹ́yẹ sínú ayé mi. Látọ̀dọ̀ àwọn òbí mi. Finá tì í jáde. Finá tì í jáde. Finá tì í jáde. Gbogbo ogun tó kọjá sínú ayé mi. Láti inú ìdílé tí a ti gbé mi. Gbogbo ogun tó kọjá sínú ayé mi. Látọ̀dọ̀ àwọn ọ̀tá ògo mi. Finá tì í jáde. Finá tì í jáde. Finá tì í jáde. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Ẹ̀mí tí òkùnkùn fi ń yọ àṣeyọrí mi lẹ́nu. The spirit that the enemy is using to avert my success. Jésù ṣẹ́gun rẹ̀. Father, conquer it. Ẹ̀mí tí òkùnkùn fi ń yọ àṣeyọrí mi lẹ́nu. The spirit that the devil is using to conquer my journey. Jésù ṣẹ́gun rẹ̀. Father, Lord, conquer it. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tí òkùnkùn fi ń yọ àṣeyọrí mi lẹ́nu. Ní orúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́gun rẹ̀. Olúwa bá mi ṣẹ́gun rẹ̀. Ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun rẹ̀. Gbogbo ẹ̀mí tí òkùnkùn lò láti mi lẹ́nu. Jésù yá máa ṣẹ́gun rẹ̀. Jésù máa ṣẹ́gun rẹ̀. Jésù máa ṣẹ́gun rẹ̀. Jésù máa ṣẹ́gun rẹ̀. Gbogbo ẹ̀mí tí Sátánì lò. Gbogbo ẹ̀mí tí ogun ìdílé lò láti yọ àṣeyọrí mi lẹ́nu. Olúwa máa ṣẹ́gun rẹ̀. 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 Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ó yá orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa sọ ọ̀rọ̀ mi dayọ̀. Lord, make Olúwa sọ ọ̀rọ̀ ayé mi dayọ̀. Lord, I pray you turn my life battle to joy. Olúwa sọ ọ̀rọ̀ ayé mi dayọ̀. Ó yá àdúrà ní orúkọ Jésù. Sọ ọ̀rọ̀ ayé mi dayọ̀. Jésù Olúwa sọ ọ̀rọ̀ ayé mi dayọ̀. Ní orúkọ Jésù. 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 Sọ ọ̀rọ̀ ayé mi dayọ̀. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Ó yá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa ṣí ilẹ̀kùn ayọ̀ fẹ́mi náà. Lord, open unto me the joy of the door of joy. Ṣí ilẹ̀kùn The door. Ẹ̀rí fún ayé mi náà. Open the door of testimony unto me as well. Ṣí ilẹ̀kùn ayọ̀ fún èmi náà. Open the door of joy to me. Ṣí ilẹ̀kùn ẹ̀rí fún èmi náà. Open the door of testimony Ó to yá me. àdúrà ní orúkọ Jésù. Bàbá ṣí ilẹ̀kùn ayọ̀ fún èmi náà. Ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ire fún èmi náà. Ṣí ilẹ̀kùn ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ayọ̀ fún mi. Ṣí ilẹ̀kùn ire fún èmi náà. Ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ire fún èmi náà. Ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ayọ̀ fún èmi náà. Ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ire fún èmi náà. Ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ire fún èmi náà. Ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ayọ̀ fún èmi náà. Ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ire fún èmi náà. Ní orúkọ Jésù. Ṣí ilẹ̀kùn ire fún èmi náà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa ràn mí lọ́wọ́ kẹ́rù ó bà mí. Lord, help me
and make me scared with your head. Olúwa ràn mí lọ́wọ́ kẹ́rù ó bà Help mí. me in a scary way. Olúwa ràn mí lọ́wọ́ kó ju ayé lójú. Help me, O Lord, that to surprise the world. Olúwa ràn mí lọ́wọ́ kó ju ènìyàn Help lójú. me, O Lord, and let the people be Ó surprised. yá àdúrà Father, ní in the name orúkọ of Jésù. Jesus. Olúwa ràn mí lọ́wọ́ kẹ́rù ó bà mí. Ràn mí lọ́wọ́ kẹ́rù ó bà mí. Ní orúkọ Jésù. Ràn mí lọ́wọ́ kó yẹ àwọn ènìyàn lẹ́nu. Jésù wá ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ kó ju ayé lójú. Olúwa ràn mí lọ́wọ́ kó yẹ àwọn ènìyàn lẹ́nu. Ọlọ́run ràn mí lọ́wọ́. Jésù wá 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 ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mo fẹ́ kó porúkọ Jésù lẹ́. In the name of Jesus, one Wà ní time. Jésù ìwọ nìkan ni mo You said ní. Jesus is all. You are the only one I have. Wá fún mi lọ́rọ̀ sọ. Give me words of testimony. Mo fẹ́ kó gbàdúrà dáadáa o. I want to pray the prayer. Jésù now. ìwọ nìkan ni mo ní. Jesus is so alone that I have. Wá fún mi lọ́rọ̀ sọ. Come and give me testimony. Ó yá àdúrà Father, in the name ní of orúkọ Jesus Jésù. Father, Lord, Jésù I ìwọ pray, nìkan ni mo Lord, ní. you are the only one I Wá have. fún mi lọ́rọ̀ sọ. Lord, come and Wá give fún mi me lọ́rọ̀ sọ. Lord, reason to Wá fún mi thank lọ́rọ̀ you. sọ. Give me reason Ní to orúkọ talk. Jésù. Give me reason to Wá talk. fún mi lọ́rọ̀ In sọ. the name of Ní Jesus. orúkọ You are the Jésù. only one that I Wá have. fún mi lọ́rọ̀ Give sọ. me reason to Ní talk. orúkọ In the Jésù. name of Wá Jesus. fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, Ìwọ Olúwa. nìkan mo ní. Fún mi lọ́rọ̀ sọ, Jésù Olúwa. fún mi lọ́rọ̀ Fún mi sọ. lọ́rọ̀ sọ, Olúwa. Ní orúkọ Fún mi Jésù. lọ́rọ̀ sọ, Fún mi Olúwa. lọ́rọ̀ Ní sọ. orúkọ Ní Jésù. orúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ, Fún mi Olúwa. lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, Gbọ́ Olúwa. àdúrà. Fún mi lọ́rọ̀ sọ, Olúwa. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àyànfẹ́ Ọlọ́run níbi la ó ti dánu dúró. We are going to stop here, beloved of God. Mo ní ìgbàgbọ́ pé ọ̀rọ̀ rẹ ti dayọ̀. I have faith that you have testimony already. Mo ní ìgbàgbọ́ pé ogun ayé rẹ ṣẹ́. I have faith that your life battle has been conquered. Mo ní ìgbàgbọ́ pé Olúwa ti gbẹjọ́ rẹ I rò. believe that the mighty God has intervened on your behalf. Mo ní ìgbàgbọ́ wípé Olúwa fún ọ lọ́rọ̀ sọ I lórúkọ know ayé that rẹ. the Lord shall give you victory over your life battle. Bó ti wù kí ìlàkọjá rẹ tóbi tó, mo ní ìgbàgbọ́ pé ó ti dasán látòní No lọ. matter how mighty your problem is, I have faith that the Lord has power over it. A ó pàdé lórí òkè lónìí ní Sátidé agbára And we shall meet again today on the mountain ní dédé aago 6 lówùúrọ̀ òní. by 6 a.m. this morning. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ wà láàyè, àdúrà yóò pè ọ́. As God liveth and His Spirit liveth, prayer, you shall benefit from prayer. Gbogbo àwọn tó fojú àìmọ̀ ṣe wù ọ́, wọ́n padà tọrọ jẹ As lọ́wọ́ rẹ. men that are looking down upon you shall thank God with you. Ìyanu òjijì tó kọjá èrò rẹ, Ọlọ́run yóò fi tẹ́ ọ lọ́rùn. The miraculous thing that the Lord will do in your life, the Lord shall satisfy you with it in Jesus' name. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ó mú kí ayé mọ̀ pé àdúrà rẹ gbà lórúkọ Jésù yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ The báyìí. happenings that will make the world to know that your prayers have been answered shall start to happen in your life now in Jesus' name. Ẹ̀rí tí ó jẹ́ káyé mọ̀ pé ogun tán fún ọ lórúkọ Jésù yóò bẹ̀rẹ̀ sí farahàn láyé The rẹ. testimony that the word that will convince the world that battle is no more for you shall start to feature over your life in Jesus' name. Kóso tó parí, a ó máa kí o kú Before oríire. this month comes to an end, we shall congratulate you. Gbogbo ipá àti agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run yóò fi gbé ọ dìde. Every power that the Lord has in His mind shall use to raise you. Ibi gbogbo tí ẹ ti gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo sọ àsọtẹ́lẹ̀ sí yín pé ẹ lọ máa rọ́nà lọ. Everywhere you are hearing me right now, I speak prophetically into your life that there shall be way for you. Bẹ́ẹ̀ lolúwa wí o. So the Lord said, Ògo ni forúkọ glory Ọlọ́run. be to God. Máa yin Ọlọ́run pé Ọlọ́run ẹ ṣé Begin o. to thank the Lord for that He has done you great Ó things. gbọ́ àdúrà, ó sì ti gbọ́ tìrẹ He náà. has answered your prayers. He's the prayer answering God. Bí Olúwa ti ń ṣe, bí Olúwa ti ṣe lórúkọ Jésù, ò ní dìdàkudà. As the Lord has done it, you shall not turn to another thing. Ọkàn rẹ yóò balẹ̀ o. You shall have peace of mind. Bẹ́ẹ̀ lolúwa wí o. So the Lord said, Ògo ni forúkọ glory Ọlọ́run. be to God. Ògo ni forúkọ Glory Ọlọ́run. be to God. Ògo ni forúkọ Glory Ọlọ́run. be to Jesus. Ògo ni forúkọ Glory be Ọlọ́run. to Jesus. Ògo ni forúkọ Glory be Ọlọ́run. to Jesus. Ògo ni forúkọ Ọlọ́run. Glory be to Jesus. Ògo ni forúkọ Glory Ọlọ́run. be to Jesus. Ògo ni forúkọ Glory Ọlọ́run. be to Jesus. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Àmín. Amen. Àmín. Amen. Àmín lórúkọ Jésù. Amen in Jesus' name. Fire, fire, fire.